my Adonai, Jehovah, oh merciful, faithful, my Adonai, Jehovah, oh merciful, faithful, my Adonai, you promised not to be with me. merciful, The people cry out to you, my Lord. Don't let us die in this wilderness. merciful, If there is something you trust me, Lord, it's your sweet love and your faithfulness. merciful, faithful, Yeah, Lord, I'll be on the great faithful, This is as all my fears and worries. But with the fire and cloud you guide, now we react to a place of rest. merciful, All the praises to you, my Lord. My Jehovah, you are still the best. no go drown me, Ẹ káalẹ́, ẹ káàbọ̀ sí channel Fati Okodoro lẹ́ẹ̀kan sí. no go drown me, I go live and watch a great mercy, I no go die. I no go die, Ògo ni fọ́lọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà. Hear my cry. oh merciful, faithful, Oh, Lord, now I behold the great merciful, faithful, Gbé Ọlọ́run ga fún àánú tí o rí gbà láti rí ọjọ́ mìíràn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ láti wà lára àwọn alààyè. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó kà mí sí tí ó jẹ́ kí n wà láàyè nínú àánú àti orí ọ̀fẹ́ rẹ̀. Ìwọ náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí àwọn tó wà lórí ètò Ọlá Miss Wet, Shalom, Olúwọlé Stephen, ẹ káàbọ̀ sórí ètò. Stọlátẹ́rù, God bless you, you are welcome. Gẹ́gẹ́ bí a ti bẹ̀rẹ̀ ní ìjẹjọ́, òun náà la ó tẹ̀síwájú ní ọjọ́ Sunday tó kọjá. Ìgbé ayé bàbá Ábúráhámù, bàbá ìgbàgbọ́. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run, Adérójú Pọ́nlé, ẹ káàbọ̀. Bí a ti ń retí olùdánilẹ́kọ̀ọ́ wa, bí a nẹ́tọ̀ọ̀kì wọn ni kò ló ṣe ségesège. A retí wọn kán darapọ̀ mọ́ a ò ní pẹ́ púpọ̀ lálẹ́ yìí, torí èmi ti wà ní ìlú mìíràn. Iná bá rẹ̀ ti ṣe ségesège, láptọ̀pù ó kù ní, kò sí mi sí níbi tí sólà wà. So a ó ṣe pápápá bí awo bàbá àṣọ̀nà. Bí a ti ń bẹ̀rẹ̀ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, a fi ètò lé Ọlọ́run lọ́wọ́. Olúwa Ọlọ́run gba àkóso. Ọlọ́run, àwọn ọ̀rọ̀ tá ó gbọ́ yìí, Olúwa jẹ́ kó yé wa, jẹ́ kó dẹ̀ yé wa. Ẹni tí ó kọ́ wa lẹ́kọ̀ọ́, a fẹ́ kí ẹ ràn wọ́n lọ́wọ́ láti kọ́ wa láti ọ̀dọ̀ rẹ wá. A ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ orí ènìyàn, a ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ ọgbọ́n ènìyàn. A fẹ́ gbọ́ ọ̀rọ̀ tí ó kọ́ wa lẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ tí a ó rí múlò fún ìgbàlà ọkàn wa ni o. A dúpẹ́ torí tí ẹ ti gbọ́. A gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Nígbà tá a retí arákùnrin TMD tí wọ́n dá wa lẹ́kọ̀ọ́, mo kàn fẹ́ sáré sọ àwọn nǹkan kan fún wa. Ká má rẹ̀wẹ̀sì o. Ọ̀pọ̀lọpọ̀ Kristẹni ní ìrẹ̀wẹ̀sì ọkàn ti mú lójú ọ̀nà ìrìn àjò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ìjẹjọ́, ẹ jẹ́ ká rántí wúndíá 10. Jésù ò kàn déédéé sọ àwọn wúndíá 10 yẹn fún wa. Òun ló yẹ kó máa jẹ́ bí ọ̀rọ̀ ìrúnilọ́kàn sókè lóòrèkóòrè tí ìrẹ̀wẹ̀sì bá ti fẹ́ mú wa. Tá bá ti ka ìtàn àwọn wúndíá 10 yẹ ká rántí. Àwọn 5 kan ṣe ọlọ́gbọ́n, àwọn 5 kan sì ṣe òmùgọ̀ aláìgbọ́n. Ibo ni wọ́n fẹ́ wà ń bẹ̀? Láàárín ọlọ́gbọ́n ni tàbí òmùgọ̀? Ńbọ̀. Níbo ló fẹ́ wà? Láàárín ọlọ́gbọ́n ni tàbí òmùgọ̀? Ìwọ ló yàn fúnra rẹ, torí ènìyàn ni ọ́. Ó lè yàn ní tí o bá fẹ́ ṣe. Yálà láti wà láàárín àwọn ọlọ́gbọ́n tàbí láti darapọ̀ mọ́ àwọn òmùgọ̀. Ohun mìíràn tí mo fẹ́ sọ ni pé a rí àwọn ènìyàn lénìí, mo sọ níjẹjọ, màá tún tẹnumọ́ lọ́sẹ̀ yìí. Arákùnrin àáfàá kan ṣe fídíò tí ó ń béèrè nígbà táyè bá yọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìránṣẹ́ Ọlọ́run kan, wọ́n ti dá a lóhùn.
ṣùgbọ́n àwa náà ó tún ṣe fídíò náà láti fi dá wọn lọ ṣùgbọ́n Ọlọ́run ràn wá lọ́wọ́. Mo like response alàgbà tí wọ́n dá lóyìn. Ẹ jẹ́ kí n wò bí a máa rí líǹkì. Yes, ẹ jẹ́ kí n send link yẹn sí comment section. A lè wo fídíò arákùnrin yẹn. Mo yìn wọ́n láwo mi mọ̀ wọ́n ṣùgbọ́n mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wọn láti respond sí àfáà yẹn. Wọ́n sì dáhùn dáadáa. Ṣùgbọ́n nígbà tèmi bá máa dáhùn, ìdáhùn yẹn náà ni màá wá yí tábìlì po láti béèrè náà lọ́wọ́ tàwọn náà káwọn náà bá lè dáhùn káwọn náà dá wa lóhùn. Yeah. Arákùnrin Imam Abiodun, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kí àwọn ará lé. Yeah. Ẹ kí àwọn ará àgbọ̀ yẹn ti mú tara yín o. Sorry. Mo kí gbogbo àwọn ará ilé. Mo pé a kú ìsinmi òní. Ṣé dáadáa láyé ni gbogbo wa wà? Báwo ni ìsìn lónìí? Ǹjẹ́ ìbùkún ọ̀pọ̀ yanturu tí a ti gbà? Mo gbàdúrà pé yóò máa pọ̀ sí láyé wa. Gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tó sì ti wọnú ayé wa yóò ṣe ayé wa láǹfààní. Láṣálẹ́ pẹ̀lú gbogbo àwọn tó wà lórí ètò mo kí wa. Lórúkọ Jésù, ìfàmìróyàn yín kò ní gbẹ. Ọlọ́run yóò sì máa ràn yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin ará ilé náà, gbogbo ètò tá à ń ṣe yóò ní ipa rere nínú ayé wa àti ìdílé wa lórúkọ Jésù. Ẹ ṣeun gan ni. Yeah. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí a ti mọ̀, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ, a wà ní live ní YouTube, Facebook, Twitter àti lórí rédíò Fáàtì Òkodoro. Tá a bá lọ síbẹ̀ nísìn, a ó máa gbọ́ wa kétékété. Rédíò wa náà ti padà sí ní ṣiṣẹ́. Fáwọn tí ò bá lè gbọ́ wa báyìí, wọ́n lè gbọ́ wa lórí rédíò Fáàtì Òkodoro. Arákùnrin kan mẹ́sẹ̀jì nípa àwọn gbádùn àwọn orin tó wà ń bẹ̀. Ó yẹ ká máa ṣe àwọn ètò ṣùgbọ́n ṣẹ̀mùpẹ́ nìkan ìjáwádé yẹ ká láwọn ètò tá a máa ṣe ṣùgbọ́n díẹ̀díẹ̀ náà ni Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Yeah. Arákùnrin Samadi náà darapọ̀ mọ́ wa bí a ti ń sọ̀rọ̀. Ẹ kí àwọn ará ilé tẹ́ bá wà níbi tẹ́ ti lè sọ̀rọ̀. FSP, ẹ kú iwájú o. TMD wà online. I don't know, I can't see anybody online, but mo kí gbogbo yín o. Happy Sunday. Mo kí àwọn ará ilé náà. Imam Abiodun ló wà nílé. Imam Abiodun, ẹ kú sinmi ẹni o. Àbúrò sinmi o. Yes, sir. God be with you. I like this backdrop. Oh. It's so beautiful. So beautiful. Of Abraham. Good evening, brother. Sorry, I can't see anybody online. Yeah. Sunday Ajibade Moki gbogbo yín. God bless you. Yeah, ẹ ṣeun. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tí mò ń sọ lọ, ká má káàárẹ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jẹ́ ká fúnra wa, ó ní ẹ máa fi ọ̀rọ̀ yìí tu ara yín nínú. Ṣé rí àwọn tó gbòde kan ní ìsìn yìí bí àwọn onígbàgbọ́, ẹ jẹ́ kí n sáré ṣí wa létí. Wẹ́rẹ́wẹ́rẹ́ làwọn mùsùlùmí bẹ̀rẹ̀. Wọ́n ń ṣe àtakò Bíbélì, wọ́n ń ṣe àtakò Jésù, wọ́n ń ṣe àtakò gbogbo ohun tó jẹ́ ìgbàlà tí Jésù mú wá, wọ́n ń bẹnu àtẹ́lù. Àwọn olùṣọ́ àgùntàn wa ni ẹ má jẹ́ kọbi ara sí wọn, ẹ jẹ́ á máa kà wọ́n sí nǹkan kan kò nítumọ̀, nǹkan tó ń sọ nítumọ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́ imú ẹlẹ́dẹ̀ sì ti wọnú ọgbà. Wọ́n wá ń di ẹbí Gòláyátì lẹ́ni tán dún kòkò máwọn ránṣẹ́ Ọlọ́run míì. Wọ́n dún kòkò máwọn, wọ́n á lọ síwájú ilé ìjọ́ngbà míì. Wọ́n á dẹ́rù bà wọ́n. Kò sí nǹkan tẹ́ lè ṣe fún wa. Yẹ wá dìfẹ́ǹdì Báíbù yín. Ẹ wá dìfẹ́ǹdì nǹtẹ́ gbé dání. Ṣùgbọ́n ká nígbà yẹn tán ti bẹ̀rẹ̀ làwọn ránṣẹ́ Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní respond sí wọn ni. A ò bá ti pa Sátánì lẹ́nu mọ́. A ti wá rí àwọn ẹgbẹ́ míì láwọn náà ti dìde báyìí. Mo sọ ní ìjẹjọ màá tún sọ lé ọ̀sẹ̀. Wọ́n sì ń jáde láti ṣe àtakò ohun tá à ń pè ní ìgbàlà tí Jésù mú wá sáyé. Wọ́n bẹnu àtẹ́lu Bíbélì, wọ́n bẹnu àtẹ́lu ìgbàlà Jésù, ikú àti àjíǹde rẹ̀. Ẹ̀sìn àbáláyé la fẹ́ ṣe, humanity la fẹ́ ṣe. In tá à ń sọ fún yín ni pé in tó bá fẹ́ yàn láàyò, ìpèníjàre fún gbogbo àwọn tó bá ń ṣerúfẹ́ nǹkan bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Jésù wo ló lè mú tó lè ṣe àtakò rẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí Jésù Olúwa sọ́yá? Ilé ni kò bá humanity lọ tàbí kò bá ẹ̀kọ́ ọmọnìyàn lọ. Ìwọ tó ń ṣe fídíò tó ń ṣe àtakò ìtẹ̀lé Jésù, jíjẹ́ ọmọlẹ́yìn Jésù, mo pè ọ́ níjà. Bí àwọn ọ̀rọ̀ sì ti ń gbọ́ tó ti ń ṣiyèméjì nípa ẹni tí Jésù jẹ́,
ìpèníjà ńlá rè fún irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ torí àní pé wọnú ètò arákùnrin TMD ti dé àwọn èèyàn sì ti darapọ̀ mọ́ wa dáadáa. Ìpèníjà ńlá rè fún irú àwọn ènìyàn bẹ́ẹ̀. Kí ni Jésù Olúwa sọ tó lè bẹnu àtẹ́lù? Mo pè ọ́ níjà ọyá mu jáde pé Jésù ní ẹ máa báyàwó yàwó sùn ni, Jésù ní ká fẹ́ ọmọ ọdún 6 ni, Jésù ní ká máa bẹ́ orí àwọn èèyàn sílẹ̀ ni, jọ̀wọ́ mú wá fún wa. In tí Jésù Olúwa ṣe tó fi ń bẹnu àtẹ́lù ìpèníjà ńlá ni o. So fún àwọn èèyàn àwọn ọmọ Ọlọ́run ẹ má jẹ́ ká dákẹ́, ẹ jẹ́ ká jí òdodo. Ohun tó bá dín sọ lòdì ẹlẹ́mìíràn ìtànú Bíbélì kò make sense, kò báwo lọ́lọ́ ṣe dá ayé, ìtàn Noah ṣe láì wéèlì sọ́lọ́ mú wéèlì dání ni, ìhún sọ́lọ́run mú dání tí ò fi jẹ àwọn èèyàn. Òun sì mọ̀ pé wọ́n gbé adìyẹ dání ní Ọ̀rúnmìlà ló gbé adìyẹ dání bó adìyẹ ti wá tó wá ń tan adìyẹ nílé ayé. Ìyẹn make sense. Ìyẹn make sense. Olódùmarè àti ẹnìkan náà jọ ń tàkùrọ̀sọ ní ọ̀run, níbo lòun ti wá tó lọ ń bọ́lọ̀ ṣógun pléènì lọ bọ́lọ̀ lọ́run ni tán fi jọ ń tàkùrọ̀sọ tó lọ fẹjọ́ sùn pé Ọlọ́run àwọn èèyàn ń kú nílé ayé wá bá mi jí wọn. Àwọn nǹkan wọ̀nyí ẹ má jẹ́ ká tanra wa jẹ. Intan sọ ni pé ìgbàgbọ́ ìgbàlà ni Jésù mú wá, kì í ṣe nǹkan ṣẹ̀ǹbáyé ọ̀run ti gbà lọ́wọ́ wa, oògùn agbára ta ni. Jésù ń gbàlà, agbára Ọlọ́run wà síbẹ̀ lénìí ó sì ń gbà àwọn ènìyàn là nínú agbára rẹ̀. Àti rí àwọn tó kóyọ nínú ìjàmbá, àti rí àwọn tó kóyọ nínú ìbọn, àti rí àwọn tó kóyọ níbi ásìdì, àti rí àwọn tó kóyọ lọ́nà kọ́nà nínú orí ọ̀fẹ́ rẹ̀ ó sì ń gbàyàn là síbẹ̀. So ẹ jẹ́ ká gbé ìgbàgbọ́ wa ìgbàlà ti Jésù. Jésù ò mú ìpèníjà rè fáwọn ìránṣẹ́ Ọlọ́run kí n tó pe arákùnrin tó máa dá wa lẹ́kọ̀ọ́ wọlé. Ìpèníjà ńlá rè fáwọn ìránṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣíjú àwọn ènìyàn sí ìgbàlà tí Jésù mú wá, ká ṣíjú àwọn èèyàn kúrò lára ogun èṣù, ìlọ́rọ̀, ìdáàbòbò, ààbò. Tó bá jẹ́ ààbò ló ń wá, wàá rí ààbò lọ́dọ̀ àwọn nínú ayé. Tó bá jẹ́ agbára ló ń wá, wàá rí agbára nínú ayé. Bó ṣe jẹ́ pé o lè má pẹ́ tágbára yẹn á fi bàjẹ́. Tó bá jẹ́ oògùn ló ń wá, tó bá jẹ́ ọrọ̀ ló ń wá, wàá rí gbogbo ẹ̀. Ọmọge ló ń wá, wàá rí gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká ṣíjú àwọn èèyàn sí àgbélébù Jésù, ikú àti àjíǹde rẹ̀, iṣẹ́ pàtàkì rẹ̀. Tá a bá lè mú ọ̀rọ̀ Jésù méjì lò, ilé ayé yìí á dẹ́ ilé ayé tó ní ìsinmi. Wọ́n sọ̀rọ̀ technology, mi ìfẹ́ ká yànnà náà púpọ̀ jù, mo kàn ní ká sọ̀rọ̀ lórí ẹ̀ fi technology mélòó làwọn èèyàn wa ti ṣe nígbà táwọn kìíní ò ti dé. Àwọn òyìnbó ṣe technology wọn mọ wọ́n fún wa ní fóònù, àwa tá a lá ní kíní pé agbọ́n ṣe kíní kan, technology wo la ti fi agbára yẹn ṣe nísìnyí. Ẹbí àwọn èèyàn ń dọ̀fẹ́ wọn ṣe microdise ẹ̀ kábílẹ̀ fífi ọ̀fẹ́ yẹn ṣe teleportation. Ẹ sọ ẹ gbé kóòdù ẹ̀ jáde, kóòdù tó bá tẹ kóòdù báyìí o ti dá Amẹ́ríkà nìyẹn, o lè lọ sí London. Kì í ṣe lẹ́mìí o lára. Ẹ jẹ́ fún wa kárì náà. Àbí àwọn technology ká máa mú ẹ̀jẹ̀ èèyàn lóru náà ṣe technology kan náà nìyẹn. Ká máa pe orúkọ èèyàn ẹni tó wà ń lu òyìnbó kó sì máa bọ̀ nílé láìsí ẹnikẹ́ni tó fóònù ẹ̀. Á sì máa ló fẹ́ wá jẹ ìṣin, ò fẹ́ wá jẹ ìṣin ní lókè Ògùn, ìṣin láti Germany, àfìgbà tó dé lójú ẹ̀ wá là pé òun fẹ́ wá jẹ ìṣin kẹ̀. Ẹ ti wálé nìyẹn, ẹ lè lọ mọ́. Oríṣiríṣi àwọn ọ̀nà míì ṣe technology tá a lè gbéjúlé náà nìyẹn. So ìpèníjà ńlá rè fáwọn ìránṣẹ́ Ọlọ́run. Ẹ ṣojú àwọn èèyàn sí ìgbàlà, ọ̀rọ̀ Jésù, iṣẹ́ ìyà àti àjíǹde rẹ̀ tó wá ṣe lórí àgbélébù. Ohun kejì ní pé àwa kìrìsìtẹ́nì ẹ má jẹ́ ká kó rẹ̀wẹ̀sì. Ohunkóhun tí a bá ń gbọ́ ẹ jẹ́ ká yiri ẹ̀ wò dáadáa, káwa náà gbé sọ́pọlọ bí wọ́n ti ń sọ. Ṣọ́rọ̀ ìgbàlà ni. Ìwọ tó bá sì fẹ́ yàn láti tẹ̀lé àwọn nǹkan wọ̀nyí, wọ́n tó bá fẹ́ ṣe nǹkan kan ṣe dáadáa, má kàn dúró lórí eréfẹ́ ẹ̀sìn àbáláyé humanity làwa wàásù fún. Lọ́jọ́ yẹn òfin tó dẹ̀ fẹ́ lò fún humanity ẹ kó mú wá fún wa. Ṣé Bible náà ló máa lò ní àbí ta ló fún ẹ lófin tó fẹ́ lò fún humanity? So ìpèníjà láre fún gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀. Àáfà tó dẹ̀ ṣe fídíò, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bàbá ẹnìkan sì dá wọn lóhùn, àwa náà tún ṣe fídíò adẹ̀ turn table. Arákùnrin TMD kí a má gbà wàrà lákòókò torí iná lè lọ anytime bí tí mo wà yìí gan. So ẹ káàbọ̀, network yín ti ṣe dáadáa àbí mo rí pé ẹ wọlé lẹ́ẹ̀kan ẹ jáde. Ẹ kálẹ́. Ẹ kálẹ́, ṣé ń gbọ́ mi? Right, ìkẹ́ náà ti darapọ̀ wá, ibi dání náà ti darapọ̀ wá, ilé kún ṣọ́ṣọ́, bébí kò nìkan náà láti rí láti bíjọ́ mẹ́ta báyìí. Yeah, TMD, go ahead, à ń gbọ́ yín. Ẹ kálẹ́, ṣé ń gbọ́ mi dáadáa? Yeah. Okay, ẹ ṣé. Bọ̀ mo fẹ́ wò bí a ti ń bá share screen mi. Okay. Ẹ kálẹ́ o ẹ̀yin aráalé, àsìkò ìsinmi òní. Ní ọ̀sẹ̀ tó kọjá a bẹ̀rẹ̀ àwọn ìwádìí kéékèèké kan
adẹ̀ ti arìnjìnà díẹ̀, so ẹni tí ó bá ẹ̀ṣẹ̀ ń join wa ní àṣálẹ̀ tí ò lórí ọ̀fẹ́ ní ti last time, wọ́n lè lọ wo fídíò last week yẹn. Àdá kò ti ṣó lójú screen. So ẹni tí ò bá láǹfààní àti wo ti last week lè padà lọ wo ohun tá a ṣe ní last week láti lè bá wa tẹ̀lé wa ká lọ. So lọ́sẹ̀ tó kọjá, ẹ má bínú pé mo ń lọ bàlàbàlà torí ohun tó ṣẹlẹ̀ ní àdúgbò wa. So lọ́sẹ̀ yìí a tún máa tẹ̀síwájú. Ọ̀nà tí a ń lọ ó jìnnà gan, ó jìnnà, ṣùgbọ́n a máa make sure pé a fi ilé ìsórí ibì kan ní àṣálẹ̀ yìí. So tó bá máa fi di next week Sunday, a máa wá pick another topic mi lọ́ndà ilé yìí. So a máa sọ fún wa bí a bá ṣe ń tẹ̀síwájú. Mo kí àwọn èèyàn wa gbogbo, Ibn Dani, FSP, Imam Abiodun Bore Ezekiel àti Ibra Samad. Baby Code, à ń retí yín lọ́nà torí kẹ́ lè máa gbọ́ wa lójú òfurufú lọ́wọ́lọ́wọ́. So à ń retí yín. So lọ́sẹ̀ tó kọjá a sọ̀rọ̀ a bẹ̀rẹ̀ nípa historical Abraham. A dẹ̀ sọ a fi àfihàn hàn pé bóyá lóòótọ́ ni Abraham ni ó wá sí Mecca, ó dẹ̀ kọ́ kabbah. Ṣùgbọ́n nígbà tí a ti wo àwọn ẹ̀rí oríṣiríṣi, a fi hàn wípé kò ṣeé ṣe kí Abraham kó kúrò ní ibi tí ó wà, torí pé Islam gan ò tiẹ̀ sọ ibikíbi tó wà tó fi wá sí Mecca, wọn ò dárúkọ ọbẹ̀. Tí wọ́n máa sọ, wọ́n tún máa padà lọ́nu Bible láti lọ allude sí ni. So ohun tó bá dẹ̀ fi lè mú wọn padà lọ sínú Bible, ó yẹ káwọn nǹkan tí Bible gangan sọ ní bẹ̀rẹ̀ dópin, káwọn ohun tó sọ àti ibi tí ó ní Abraham wà, ibo ló lọ. Kì í kẹ́ ṣe pé kákan wò pé ibi báyìí ló sọ, ká tún wá lọ sínú Quran ká sọ pé ibi báyìí ló padà sí. No, kò make any sense rárá. Gbogbo tá a bá fẹ́ sọ kó kúkú wà nínú Bible, rather than ká máa lọ sínú Quran láti máa wá nǹkan tí ò sọnù kiri. So lọ́sẹ̀ tó kọjá náà dẹ̀ ni a fìdí ẹ̀ múlẹ̀ wípé Abraham wá sí Mecca rí rárá, kò dẹ̀ sí nǹkan tó jọ mọ́ Mecca, kò dẹ̀ kọ́ nǹkan tó jọ mọ́ nǹkan tó ń pè ní kabbah. Abraham kọ́ ọ́tà 4, gbogbo ojú ọ̀nà tó dẹ̀ gbà kọjá pátá ló wà. Bíbélì dẹ̀ dárúkọ àwọn ojú ọ̀nà yẹn. Ní ọ̀sẹ̀ yìí a sọ àwọn verse méjì lẹ́yìn last week. A sọ sura 396 bí nǹkan, a dẹ̀ sọ sura 22 náà ní kìíní. So a máa gbé yẹ̀wò, a máa yiri ẹ̀wò dáadáa lọ́sẹ̀ yìí. So àkọ́kọ́, torí àkókò wa, ǹjẹ́ àwọn òjíṣẹ́ kankan, ǹjẹ́ wọ́n wá ṣe nǹkan tá ń pè ní pilgrimage ní Mecca? Kò sí ẹ̀rí kan pàtó, kò sí ẹ̀rí kan báyìí tí a lè náwó gan, bóyá yálà nínú Quran ni o, yálà ní historical record ni o, tó sọ wípé Abraham o àti àwọn ọmọ rẹ̀ o àti àwọn òjíṣẹ́ mìíràn káàkiri o, wọ́n wá sí Mecca, wọ́n wá ṣe hajj o, bóyá wọ́n wá ṣe pilgrimage níbẹ̀. Kò sí ohun kankan tí a lè fi ìdí rẹ̀ múlẹ̀. Inú Islam nìkan náà láti ní àwọn ohun tí wọ́n sọ, kì í dẹ̀ ń ṣe nínú Quran. Ṣùgbọ́n tá a bá lọ sínú hadith a sì máa débẹ̀. Inú Quran hadith wọ́n made mention, àti wípé tá a bá wo inú hadith yẹn, a lot of error àti blunder ni wọ́n kó jọ síbẹ̀. A máa débẹ̀ láìpẹ́, a dẹ̀ máa fi gbogbo àwọn ìdí òkú kíní yẹn. So kò sí verse kankan nínú Quran, kò dẹ̀ sí record kankan tó sọ wípé Mecca, pé àwọn òjíṣẹ́ kankan wá sí Mecca. Àti ìbéèrè tá a nídà ti béèrè níwájú ni wípé ìkíní ó ní pé kí ni ìdí tó jẹ́ pé lẹ́yìn Abraham kò sí òjíṣẹ́ kankan tó rìnrìn àjò wá sí láti wá ṣe hajj. Then bẹ́ẹ̀ mo sọ lẹ́ẹ̀kan, bí Abraham, Isaac, Jacob, Joseph, Davidi, Solomon, John, tídórí Jésù, John the Baptist, tídórí Jésù, kò sí kankan nínú wọn tí wọ́n rìnrìn àjò yẹn. Kò sí rẹ́kọ̀dù fún pé wọ́n rìnrìn àjò láti yan ibi tí wọ́n wá sí ibi tí wọ́n pè ní Mecca lónìí, tí wọ́n pè ní Hijaz láyé ìgbà yẹn. Kò sí ohunkóhun kankan tó fi ìdí ẹ̀ múlẹ̀, ẹ mú e sọ lẹ́ẹ̀kan. So tí Quran bá sọ fún wa wípé ilé àkọ́kọ́ tí a fún Abraham pé ó jẹ́ ilé ìbùkún fún gbogbo ènìyàn, gẹ́gẹ́ bí a ti kà ní lẹ́yìn sura 3 aya 96, kí ni ìdí tí a ò rí àwọn bí irú Jésù, bí irú Solomon, bí irú Dáfídì kan wá sí Mecca? Kò sí. So ọ̀kan míì tún fẹ́ tún wá sọ ni wípé tí a bá wò ó fínífíní nínú sura 22 aya 27, ó sọ wípé ó ní òun ti fi ìdí
ó náà ti fi ó ní and proclaim to mankind ẹ jẹ́ kí n lọ sí bíbẹ̀ ó ní and proclaim to mankind the pilgrimage they will come to thee on foot and on every lean camel they will come from every deep ravine. That means that pé wọ́n ti establish pilgrimage, wọ́n ti announce ẹ̀ dábìí pé àwọn èèyàn ti ń wá fún nìyẹn, kì í ṣe pé ohun tó jẹ́ tuntun, ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tá a sọ kò sí ẹ̀rí wípé ẹnikẹ́ni ó wá sí Mecca. Now kó tó di pé mo tẹ̀síwájú màá tún padà sí orí máàpù wa yẹn lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ n sáré share screen mi screen ok mo lérò pé ẹ rí screen mi FSP ẹ jẹ́ bá mi confirm. Ó ń load lọ́wọ́. Okay. Ó ti dé. Okay. So ẹ jẹ́ n ṣí project mi. Okay. Máàpù tá a lò ní ọ̀sẹ̀ tó kọjá òun lélẹ̀. Okay. Máàpù tá a lò ní ọ̀sẹ̀ tó kọjá òun lélẹ̀, ibi tí wọ́n pè ní Saudi Arabia òun lélẹ̀, bíi ní Yemen wà, mo lérò pé àwọn èèyàn rí dáadáa, ibi tí Yemen wà ní nísàlẹ̀ ń bí, ibi tí Mecca wà rí ẹjẹ́ yẹn lájẹ̀ká lè rí Mecca ni wọ́n kọ sí ibi, ẹ jẹ́ kí n wò bóyá a lè rí kabbah wọn dáadáa. Kabbah wọn òun lélẹ̀ níbi àárín, ilé àdúrà wọn òun lélẹ̀. Network náà tí ìlú dáadáa. So ilé àdúrà wọn òun lélẹ̀ ní Mecca bí gbogbo ẹ̀ ṣe rí lélẹ̀. So láti ibi sí ibi tí mo draw line dé látòkè yìí tẹ́ bá wò dáadáa so ibi tí Abraham ń gbé tẹ́lẹ̀ òun ní òkè ní àárín ní ilẹ̀ Uri, wọ́n máa ń pè ní Uri òun ní níbí. So láti rìnrìn àjò wá sí ibí yìí it will be a difficult one. So gbogbo ohun tí mùsùlùmí ń sọ fún wa láti jọ́ ẹ̀ ó jẹ́ bí ẹni pé wọ́n ń gbé wa lẹ́gàn tí kò sí ẹ̀rí kankan fún. Gbogbo bíi táwọn wò yìí desert lásán ni, kò sí yánrin ní, kò sí ilé kankan rárá nínú ẹ̀, yánrin nìkan òní gbogbo ẹ̀dẹ́. Mo gbàgbé láti sọ ní last week wípé ẹ̀ẹ̀kan tí ń porúkọ ẹ̀ camel ń mu omi, I think about 120 litres or so ni camel máa mu. Mi ò mọ ibi tó ti fẹ́ rí omi láti àárín yìí, láti àárín dé ìsàlẹ̀ ń bì tí gbogbo ẹ̀ jẹ́ ìyàngbẹ́lẹ̀ tó yẹ pé wọ́n á lo almost like 550 kilometers láti rin ìrìn àjò yẹn wá sí ibi tó dẹ̀ kí wọ́n lè sọnù. So mi ò mọ ibi tó ti fẹ́ rí omi torí kò sí traces omi rárá. So ní last week yẹn mo fi hàn wá wípé láti ilẹ̀ níbí ẹ máa rí gbogbo bíi green, a rí omi níbí, a rí omi láàárín yìí níbi tí Iraq wà yìí, níbi tó kọ Alfajula sí yìí, ẹ jẹ́ n lájẹ̀ dáadáa, omi lélẹ̀ yìí, ṣe ti rí báyìí pé lake lélẹ̀ yìí, níbí náà lake míì tún lélẹ̀ yìí. So téèyàn bá ń rìnrìn àjò lọ bẹ́yìn ìmíì tún lélẹ̀, téèyàn bá ń rìnrìn àjò ó máa kan omi, tí n bá rìn láti ibi síbi máa kan omi, tí n bá rìn láti ibi síbi mo máa kan omi, another lake míì tún lélẹ̀ títí tó fi wá sí ibi tó ń pè ní Canaan, ibi ni wọ́n ń pè ní Canaan, ẹ jẹ́ bóyá mo lè fi 3D. So ibi ni wọ́n ń pè ní Canaan tó ń pè ní the land of Israel. So ibi ni wọ́n ń pè ní fẹ́ fi sí 2D padà. So ibi ni wọ́n ń pè ní Egypt. So láti ibi àárín ibi ẹ jẹ́ n draw line yẹn, láti ìrìn àjò láti ibi ẹ jẹ́ n draw ìrìn láti Aram wá sí ibi àti láti ibi wá sí àárín yìí kò ń ṣe nǹkan tó difficult rárá, nǹkan tó simple ni. So lọ́rọ̀ kan ṣá ẹ jẹ́ n padà sínú presentation mi kan tí mo kàn fẹ́ fi hàn wá lẹ́ẹ̀kan sí nìyẹn so that gbogbo wa máa lè wà ní page kan náà. So súra bọ́ ẹ jẹ́ n dá padà sí presentation mi, stop screen and present again. Okay, ẹ má bínú ẹ jọ̀ọ́. Mo lérò pé ẹ rí screen mi ṣá ẹ jọ̀ọ́. Okay,
ó ń ṣe lọ́wọ́ ó ti dé. Okay. So gẹ́gẹ́ bí mo sọ lọ, so nǹkan tá a sọ ni pé and proclaim to mankind, so wọ́n ti in advance wọ́n ti sọ̀rọ̀ nípa ilé pilgrimage, so kò sí ẹ̀rí gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan wípé anybody travel wá láti ibẹ̀ yẹn wá sí anywhere than pé a ní ibi gbogbo ibi tí Abraham gbà kọjá dé temple tó wà ní Jerusalem, a sì máa rí láìpẹ́ pé ibẹ̀ ni àwọn èèyàn ti máa ń gádà ní gbogbo ìgbà tí dórí àwọn Gentiles, àwọn tí ń ṣe Jew tí wọ́n ti ń gádà láti ṣe iṣẹ́ ìsìn. So nígbà tí bá sọ pé and proclaim to mankind will include either Gentile or Jews or whosoever they are. They will come to that place by their camels, by their foot, and they will come to that. Torí ẹ̀ la ṣe ka ní last week kaka verse tí àwọn Muslim máa allude sí, that is Psalm 84 verse 1 to 12. Aka pé the way they walk down to the land called Baka. So ẹ jẹ́ ká tún wo another thing. A fẹ́ wo àwọn verses yẹn ní kọ̀ọ̀kan. Surah 396. Quran sọ wípé the blessed localities, that is the place is a blessed. The old sanctuary that Prophet Abraham constructed has been described as stated in the Quran, Surah 396, as Mubaraka, that is blessing, and Huda, guidance for all Alamin, that is creation, in the Quran. And here is the question that came to mind. How can the Kaaba sanctuary today at Mecca serve the condition of a blessing and guidance to all mankind if worshiping Jew and Christian are forbidden from the premise? Mecca ta ní lónìí, wọn bí Jew tàbí Christian dá kó lóun lọ sí Mecca tàbí kó lọ sí Hajj kó fẹ́ lọ síbẹ̀, wọn lè ẹ́bà gbà kó wọlé síbẹ̀. Ṣùgbọ́n verse Quran tí a kà Surah tá kàkà tán lẹ́ẹ̀kan yẹn àti verse yìí ó jẹ́ kó yé wa wípé the first house of worship appointed for men was that at Baka, blessed and a guidance for all kind of being. So tá a bá wò dáadáa a ó rí wípé Mecca tá a ní lọ́wọ́lọ́wọ́ yìí kò fit in sí description tí verse yìí ń sọ nípa ẹ̀. Táwọn mùsùlùmí bá fẹ́ jiyàn wípé lóòótọ́ Baka òun náà ni Mecca Kaaba òun ni nǹkan tí Abraham kọ́, verse yìí ò sọ bẹ́ẹ̀ rárá, kò tiẹ̀ sí ẹ̀rí fún rárá pé òun ló kọ́. So nǹkan tó ń sọ ni wípé ilé tí a kọ́ yìí o, ilé àkọ́kọ́ tí a kọ́ yìí o, fún gbogbo ènìyàn ó jẹ́ blessed. Certainly in Jerusalem, Muslim, Christian, and Jew are allowed to within the environment. This led support to the notion that the Kaaba sanctuary was made sacred only for those believers, that is Mumini, after the advent of Islam in Arabia. So the current Kaaba was made àṣẹ ní ọ̀ranyàn, àṣẹ ní ohun tó jẹ́ pàtàkì fún àwọn tó jẹ́ àwọn onígbàgbọ́ òdodo tó jẹ́ ti mùsùlùmí nìkan ni wọ́n ṣe fún, wọn ò ṣe fún gbogbo ènìyàn. So even ọjọ́ kan bọ̀ tá a máa sọ̀rọ̀ nípa ṣé ǹjẹ́ arán Muhammad sí gbogbo ayé, a sì máa sọ̀rọ̀ lórí, a máa tú gbogbo Arabic word yẹn palẹ̀ ní kọ̀ọ̀kan, a ó rí bóyá nígbà tó bá ní mùsùlùmí sọ pé wọ́n rán Muhammad sí gbogbo ayé ni, a ó wò bóyá lóòótọ́ lọ̀rọ̀ yẹn sọ pé gbogbo ayé ni wọ́n rán Muhammad sí. Ṣùgbọ́n ní ọwọ́ yìí pẹ̀lú nǹkan tí a rí níbí, ohun kan tó ń sọ ni wípé pé ilé àkọ́kọ́ yẹn pé ó jẹ́ ilé tí a ṣe ní ìbùkún àti fún guidance fún àwọn gbogbo ènìyàn. So eléyìí tá a ní Kaaba lọ́wọ́, tá a ní Mecca, kò ṣe fún gbogbo ẹ̀dá ènìyàn. Gẹ́gẹ́ bí èmi báyìí, mi ò lè lọ síbẹ̀, FSP ò lè lọ síbẹ̀, Ibn Dani ò lè lọ síbẹ̀, àwọn Júù ò lè lọ bẹ̀ kí náà fẹ́ lọ ṣe pilgrim. ẹ̀ ń bá fẹ́ kú lè lọ. Kí lẹ sọ? Ẹni tó bá ṣe tán àti kú ó lè ló máa lọ síbẹ̀, bẹ́ẹ̀ ni. So but current temple tí a ní lọ́wọ́lọ́wọ́ láyé òde òní yìí ó fit description kan tí a kà tán ní ìsìn yẹn. Jẹ́ kí n fi temple wọ̀nyí. This is the temple in Jerusalem. We have, ẹ máa wo dáadáa, a máa ní the court of the priest wà ń bẹ̀, a ní court of the priest ní àárín lókè, a ní court of the Israel ní àárín lókè, a ní altar ní inú, a sì tún ní holy place, that's the building where they call it holies of holies. We have holy place, we have most holy place, we have holies of holies ní ibi holy place yẹn. Then we now have court, women court ní ibẹ̀, a ní court of the Gentiles. Àwọn mùsùlùmí máa ń sọ wípé
wọ́n máa ń wò bóyá pé àwọn Gentiles ò ní nǹkan kan ṣe pẹ̀lú Jew ní ayé ní títí dé 4th century or 2nd century second temple period kó tó di pé wọ́n destroy ní 70 AD. A ní tí àwọn Jew bá fẹ́ ṣe ohunkóhun àwọn Gentile náà máa wá sí Gentile court, oníkálukú wọn máa wà níbi tí a pè ní Gentile court yìí, ibẹ̀ náà máa dúró sí tí oníkálukú máa ṣe nǹkan tó bá fẹ́ ṣe níbẹ̀. Bẹ́ẹ̀ làwọn Jew máa wá sí Israel court. Arákùnrin TMD. Yes sir. Ẹ má bínú, mo fẹ́ pe àkíyèsí níbi tẹ́ ẹ sọ níbi Gentile yẹn, mo fẹ́ béèrè ẹ rántí nínú iṣẹ́ àwọn àpòstélì, ẹ fọkàn síbi tẹ́ ẹ dé o, nínú iṣẹ́ àwọn àpòstélì ẹ rántí pé àwọn ṣé ó lè jẹ́ bí ẹ̀rí fún nǹkan tẹ́ ẹ sọ yìí pé àwọn èdè oríṣiríṣi tí wọ́n ṣọmọ Ísírẹ́lì wà ń bẹ nígbà táwọn ọmọ Jésù bẹ̀rẹ̀ sí ní sọ èdè wọn, ṣé irú tàbí kí ni relationship ní àbọ̀tọ̀ ni? Bẹ́ẹ̀ ni nínú iṣẹ́ àpòstélì orí kejì bí nǹkan kọ́ nìyẹn, nígbà tí wọ́n sọ ọ̀rọ̀ tán tí àwọn àmì tí wọ́n wà ní yàrá òkè, àwọn tí wọ́n wà ní ìtòsí wọn, àwọn Arabia, àwọn Jew, àwọn nígbà tẹ́ni wọ́n bà lé wọn. From every part of the world tí wọ́n come together, wọ́n ń gbọ́ ohun tí àwọn ọmọlẹ́yìn Jésù tí wọ́n ń sọ ní èdè nígbà tó ń fèdè pọ̀ ní ibẹ̀ yẹn. So ní Gentile court yìí, ibẹ̀ náà ni Jésù ti lọ lé àwọn tó ń tà tó ń rà, níbi Gentile court yìí ló ti lé ibi àwọn tó ń tà tó ń rà. Jésù rí ìfàsí gbogbo bẹ̀ yẹn kò yà sọ́tọ̀, ó ní ilé, ó ka gbogbo ibi tí àwọn Gentile ń dúró sí, ó kà kún, ó ní ilé bàbá mi ló pe gbogbo ẹ̀. So kò dá Gentile yà sọ́tọ̀, kò dá Jew yà sọ́tọ̀, gbogbo ibi tí Gentile dúró sí yẹn ó pe gbogbo ẹ̀ ní ilé bàbá mi ló pe gbogbo ẹ̀ pátápátá. So kò dá yà sọ́tọ̀. So àti Jew o àti Gentile o gbogbo wọn pátá náà wà papọ̀. Ìdí tí àwọn Gentile ò fi wọnú temple ò ní pé wọn kò sí ní, wọ́n rí wọn gẹ́gẹ́ bí ẹni tí kò mọ́, tí wọ́n lè go through Jewish process of or purification. So wọ́n dẹ̀ force wọn láti máa go through, but kán lè láyàbá pín nínú ètò sacrifice, wọ́n ní kán wà ní Gentile court. Ọ̀pọ̀lọpọ̀ mo rí mùsùlùmí kan tó béèrè ìbéèrè kan lẹ́nu ọjọ́ mẹ́ta wípé àwọn ará Nínéfè pé wọ́n tọrọ dáríjì, Ọlọ́run sì dáríjì wọn láì ṣe pé wọ́n ṣe ẹbọ. Mo rí kà nínú rabbinical literature wípé ní ìgbàkúgbà tí àwọn Jew bá fẹ́ ṣe ìrúbọ fún ẹ̀ṣẹ̀ wọn, wọ́n máa ń ṣe ìrúbọ fún ẹ̀ṣẹ̀ àwọn Gentile náà pẹ̀lú. Wọn kì í dá Gentile, wọn kì í dá ṣe ìrúbọ fún ara wọn nìkan lọ́tọ̀. Tó bá ń ṣe, wọ́n máa ń ṣe ti àwọn Gentile náà pẹ̀lú, wọ́n máa ń dárúkọ àwọn Gentile nígbà tó bá ń offer sacrifice fún Ọlọ́run ní ìgbà yẹn. So fún ìdí èyí, ó disprove claim pé bóyá bí ẹni pé Gentile àti Jew wọn ò ní nǹkan kan ṣe papọ̀, wọ́n ń ṣe papọ̀. Nǹkan tó kàn wá bẹ́ẹ̀ ni pé wọn ò lè wọ inú ilé ìsìn àwọn Jew nínú ilé, torí pé àwa Gentile a ò lè go through Jewish purification rite, kò sí bá a ṣe fẹ́ ṣe, a ò lè go through rẹ̀. So wọ́n ṣe dá wa yà sọ́tọ̀ ní ọ̀nà ọ̀tọ̀. Tàbádẹ̀ kábi tíjọ́ nígbà tí Paul máa sọ, Paul sọ̀rọ̀ nípa pé there is a war in between this Gentile place, Gentile court, and níbi tí àwọn Jew wà, níbi tí temple wà. That war is called wall of hostility. Paul sọ̀rọ̀ nípa ẹ̀ wípé it has been abolished. Àwọn Muslim máa ń misinterpret verse yẹn bí ẹni pé ó sọ pé the law has been abolished. No, he was talking about the law of hostility. That is, he's talking about the war that separates the Jews and Gentiles. So again, tẹ̀síwájú. So it was in this court, mo sọ lẹ́ẹ̀kan, òun níbẹ̀ ni àwọn money changer, and Jésù ti lé àwọn money changer jáde. So jẹ́ ká padà sí verse tí à ń sọ lọ lẹ́ẹ̀kan, which is Surah 3 ayah 39, níbi tí Quran ti sọ wípé ó lo èdè blessed láti signify wípé ilẹ̀ tí wọ́n kọ́ tẹ́ḿpìlì sí ó jẹ́ locality area tí ó wà níbi tí wọ́n ti ṣe ìbùkún fún, so tó dé àtàǹpè ní Holy Land. So ẹ jẹ́ ká wo bí Kùránì ṣe lo àwọn èdè yẹn gangan nínú Kùránì. For instance, nínú Surah 17 verse 1, ó kà wípé exalted is he who took his servant by night from Al-Masjid Al-Haram to Al-Masjid Al-Aqsa, who surrounding Barakna, that is, we bless, to show him our sign. Indeed, he is the hearing, he is the seeing. How rí wípé ní verse yìí wọ́n lo blessed mọ́ Al-Aqsa.
ṣùgbọ́n tá a bá wo ilé tí wọ́n kọ́ sọ ibi tí Muhammad ti kúrò wọ́n pè ní from al-masjid al-haram ní gbogbo a sì máa padà rí o gbogbo ibi tí wọ́n ti lo barakna or barakana nínú what is it called nínú Quran láti represent wọn lò pẹ̀lú al-masjid al-haram wọn lò pẹ̀lú ẹ̀ rárá ibì kan ṣoṣo tí wọ́n ń lo èdè barakna fún òun náà ni ilé àkọ́kọ́ tí a fi fún Abraham tí wọ́n já Quran mọ̀ọ́mọ̀ fi èdè yẹn ya ilé ìsìn yìí àkọ́kọ́ yìí ó fi yà á sọ́tọ̀ wọ́n pè náà ní ancient house a sì máa rí gbogbo ẹ̀ náà láàkọ́. So Quran make use of the term barakna to describe the sanctuary of Makkah which is normally referred to al-masjid al-haram, that is prohibited or inviolated mosque, or the kabbah which is present within its band. Then again, number 2, we have barakna fiha, that is Surah 7 ayah 137, blessed land for the children of Israel. Territory again, blessed land. So anything that has to do with that place, he used blessed with it. Wọn fún Mẹ́kà kò síbi tó ti lò or Kaaba kò síbi tó ti lò pé it was a blessed place rárá. Surah 21 verse 71 sọ wípé Prophet Abraham and Lot delivered to the blessed land. Again, which blessed land? Mecca? No. Surah 21 verse 81 sọ pé wind flow for Solomon on the blessed land. Ṣé Solomon ǹjẹ́ Mecca ló gbé? No, kò ṣe bẹ́ẹ̀. Surah 34 ayah 18 ó sọ̀rọ̀ nípa Saba and city in between, which is also talking about a blessed land. Another one tún ni wípé Barakan, the first house, that's àtúpadà sórí Surah 3 ayah 96, the first house of appointed for a son of Adam is the one which Bibakata is at Baka, Mubarakan, that is blessed. So, and guidance for all nations, that's Surah 3:96 again. So, èdè tó lò ń bẹ̀ is Barakan, that is a blessed place that we have made blessed or we have blessed. But kò síbi tẹ́ tí máa kà nínú Quran. The Quran never make use of the term Barakna to describe the sanctuary at Mecca. So kò sí verse kankan tí Mùsùlùmí bá ní kàn jọ wọ́n provide it fún wa. So this is the house in Mecca, not the one we show you the other time. Then another thing tí mo fẹ́ ká fi hàn ni pé ní ilé tí wọ́n kọ́ àkọ́kọ́ tí wọ́n sọ pé Abraham kọ́ tó pè ní the first house that Abraham built, wọ́n sọ wípé there is sacrifice. Ẹjọ́ bá mú tó ọdún yẹn ẹjọ́. Sacrifice was offered inside that house. Ní ilé tí à ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí kò síbi tí wọ́n ti sọ wípé wọ́n ti offer sacrifice níbẹ̀ rárá tó. So sacrifice inside the sanctuary or house, that is the ancient house. The Quran make it clear that sacrifice took place inside the ancient house or at its location. This is extremely difficult to reconcile with the location of the Kaaba, as even today, no sacrifice take place at or around the Kaaba or anywhere within the premises of the Haram, that is the Haram, that forbidden place. Let us see the verse now. He said, you have advantages. That's Surah 22 verse 33. He said, you have advantages in them till a fixed time. Then their places of sacrifice is at the ancient house. So now the verse is referring to the place Abraham was, the first house that we're talking about, because he used the word ancient house for it instead of the first house. Now this time around, so you have advantage in them till a fixed time. Then their place of sacrifice is at the ancient house. So what are we talking about in this verse? This verse clearly inform us that the place we are talking about, sacrifice took place there. But in Mecca, in Kaaba, no sacrifice ever took place or take place, even till today. If you want to see any sacrifice being take place, sacrifice one. Ṣùgbọ́n kì í ṣe ní Kaaba. Ṣùgbọ́n Bíbélì jẹ́ kó yé wa nínú ìwé Genesis. Nínú Genesis chapter chapter 26 verse 5 pé Isaac kọ́ ilé fún Ọlọ́run, ibẹ̀ náà ló dẹ̀ ti rẹ́fà sacrifice. Ní Genesis chapter 35 verse 7,
Jacob náà build ilé, ibẹ̀ ló ti offer sacrifice. Mose nínú Exodus chapter 17 verse 15 to 16 ó offer sacrifice, ó build ilé fún Ọlọ́run láti offer sacrifice. Then Solomon èyí tí wọ́n tó build approximately around 957 BC, òun náà kọ́ temple èyí tí a ní lọ́wọ́ tó yẹ pé wọ́n destroy ní 70 AD. So wọ́n nínú ẹ̀ wọ́n máa offer sacrifice sí Ọlọ́run. So then Quran tún wá sọ nǹkan kan tó ṣe pàtàkì tó jẹ́ pé ó máa fún wa ní idea ilé wo ni ó ń sọ, ǹjẹ́ Kaaba ni àbí ilé tó wà ní Jerusalem. Ó jẹ́ ká understand pé nínú ilé yẹn o there will be a sign in it, there will be a sign nínú ibẹ̀. So tá a bá padà sí Surah 3 ayah 97 yẹn again, a ó rí wípé tá a bá wo Surah 3:97, tá a bá connect ẹ̀ pẹ̀lú Surah 17:1, tá a bá connect méjì, again repeat again, tá a bá connect Surah 3 ayah 97, tá a bá connect ẹ̀ pẹ̀lú Surah 17 ayah 1, ó máa jẹ́ ká ní idea ohun tí a kà lẹ́ẹ̀kan nígbà tí mo ka 17:1. Ó sọ wípé mo bọ́ jẹ́ kí n wá verse yẹn jáde tó ní blessed, tó sọ pé we took his prophet. I'm coming. Let me just quickly look for it. I'm coming. Okay. 17:1. Only exalted is he who took his servant by night from Al-Masjid Aram, that is the one in Mecca, to Al-Masjid Al-Aqsa, whose surrounding was blessed, to show him our sign. That is, Muhammad was taken to a place to show him their sign. So ibi tí mo fẹ́ kẹ́ jẹ́ ká take note níbi tó sọ pé to show him our sign. So ẹ jẹ́ ká lọ síbi tí adélẹ̀ kan yẹn tí mo sọ̀rọ̀ pa our sign. So tá a bá ka Surah 3:97 tá a connect mọ́ bí tí mo kà tán ní ìsinyìí, ó máa fún wa ní idea ilé wo ni wọ́n sọ̀rọ̀ tí wọ́n ti sign wà ń bẹ̀. Surah 3:97. Díàhín, that's continuation Surah tá a kà tán lẹ́ẹ̀kan yẹn, which is Surah 3:96. Surah 3:97 sọ pé díàhín a clear sign, the station of Abraham. Again, díàhín a clear sign. Inú ilé yẹn there is a sign there tíbi tí a mú Muhammad lọ láti lọ wo sign ẹ̀rí àbí kí la máa pè lédè Yorùbá, láti lọ wo clear sign yẹn ní station Abraham. Ṣẹ̀rí nǹkan tá à ń sọ bẹ́ẹ̀ yẹn. Now tá a bá wá wò fínífíní, ẹ jẹ́ n padà sí Surah 17:1 again. Only glory be to him who made his servant to go on a night journey from the sacred mosque to the remote mosque, Masjid Aqsa in Jerusalem, of which we have blessed the present so that we may show him some of our sign. So ẹ tó bá wo kíní fínífíní á rí pé kì í ṣe Mẹ́kà, kì í ṣe Kaaba ni ó ní sign yẹn nínú. Tá a bá wo Kaaba lónìí àti máa débẹ̀, a máa wo inú ilé yẹn, ǹjẹ́ sign kankan wà níbẹ̀, sign wo gan ni wọ́n ń sọ. So here is the deduction that I made on the two verses. Number one, if one is to compare these two verses, then the signs are at Jerusalem, where one will also find the station of the prophet Abraham. Number two, Maqam el-Ibrahim at Makkah claimed to bear the foot imprint of Prophet Abraham from nearly 4,000 years ago. This is quite an interesting claim, but not without some academic incredulity. It is important to remember adherents of the previous scripture were present in the location of the Hijaz at the time of revelation. However, no such claim seems to have found currency with either the Jew or the Christian. Ohun tí mo ń sọ òun ni wípé tá a bá ní ká wo fínífíní tí mo dẹ̀ máa fi hàn wá nísìn, òun ni wípé kò tá a bá compare verses méjì tí a ti fi hàn yẹn lẹ́ẹ̀kan, Surah 17:1 àti Surah 3:97, tá a bá compare dáadáa, ibi tí sign yẹn wà ó gbọ́dọ̀ jẹ́ Jerusalem, kò gbọ́dọ̀ jẹ́ Mecca. Àti pé tá a bá wo, àwọn mùsùlùmí máa ń sọ wípé footprint ti Abraham wà ní Mecca ní ibi Kaaba. For 4,000 years, since 4,000 years ago or nearly 4,000 years ago, kò sí any academic paper kankan tẹ́nì kankan kọ ká tó máa sọ wípé bóyá document kankan wà or picture kan wà tó show wípé lóòótọ́ footprint ti Abraham wà ní Mecca. Then mo wá sọ wípé ó yẹ it is important to remember that even ní time àwọn
Muhammad ní time Muhammad a ní àwọn Jew àti Christian tí wọ́n ti wà familiar pẹ̀lú Jerusalem tó ti mọ nǹkan tó wà ń bẹ̀. So nígbà tó ti ń sọ̀rọ̀ nípa sign yẹn, it can be referring to Mecca, it can be referring to another place which is not in the area tí Muhammad wà. So ẹ jẹ́ ká wá wo ẹ̀rí ìpè lóòótọ́ ni sign yẹn wà níbẹ̀ gẹ́gẹ́ bí Quran ṣe sọ ní ilé tí Abraham kọ́. So tá a bá wo àwọn Jew for thousands of years nothing claim pé there is a sign on the mountain tí temple wọn wà tẹ́lẹ̀. And let's look at one. Number one lélẹ̀, mo lérò pé ẹ̀sìn ń gbọ́ mi torí network lè sá lọ. Yeah, this is the inside the dome of the rock níbi tí wọ́n kọ́ kan ti porúkọ ẹ̀ sí kíní golden dome yẹn sí ní Jerusalem. Ó dùn mí tí ó yẹ kí n fi picture ẹ̀ sí kẹ́ lè rí dáadáa. But nǹkan tó wà nínú ẹ̀ tẹ́ bá wo etí ẹ̀ ní apá òkè níbí ẹ ó rí wípé ẹ máa rí ibi tí wọ́n tẹ́ ẹ ní sí ibi rọ́ọ̀gì sí ibẹ̀ làwọn àwọn Muslim mọ̀ barricade àárín yẹn ni wọ́n pè ní the foundation of the house or the foundation house wọ́n máa ń pè. So wọ́n tẹ́ kíní síbẹ̀ ọ̀gbẹ̀ náà ti máa ń kírun wọ́n máa bí ẹni pé wọ́n point head wọn towards that particular rock. Wọ́n máa dorí kodò níbẹ̀. Wọ́n rò bí àwọn nígbà pé bẹ́ẹ̀ ni Muhammad ti gòkè lọ ọ̀run. Ọjọ́ mi a sì máa sọ̀rọ̀ bóyá Muhammad ǹjọ́ lọ sí ọ̀run ǹjọ́ gòkè lọ ọ̀run a sì máa sọ̀rọ̀ débẹ̀. So sign yìí ẹ máa rí ojú ẹsẹ̀ níbẹ̀ ẹ máa rí pé it is a sign lóòótọ́ tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá wo kabbah, ǹjẹ́ sign yìí wà níbẹ̀ rárá? Ẹ jọ̀ọ́ ẹ dákun ẹ̀yin ará ilé tó bá ń gbọ́ wa, dísì inú kabbah àwọn lélẹ́yìí o. Ẹ jọ̀ọ́ ẹni tó bá lè náwó sí sign kankan bí yìí lẹ́yìn àwọn worowóró tán so sókè àti ibi tán máa ń gbé Quran lé lórí nísàlẹ̀ àtàwọn pílà mẹ́ta kan, ǹjẹ́ ẹ bá wa rí ibì kankan tí wọ́n pè ní sign tó yàtọ̀ àti ilẹ̀ tán ti tiles? Mo ráyán. Ẹ̀ráyán àti ìdán ọ̀dà. FSP ẹ ṣọ́ra yín o, ẹ̀rí ayán ọ̀tọ̀ ni aráyán níjọ́ kì í ṣe inú ilé ṣá. So nínú kabbah wọn òun lélẹ́yìí inú mountain òun lélẹ́yìí. Ǹjẹ́ sign wà ní mountain? Yes, ó wà níbẹ̀. Ǹjẹ́ sign wà nínú kabbah? Kò sí nǹkan kan rárá. Worowóró tán kó sókè àti ibi tán lè gbé Quran lórí láti kà òun nìkan ni a rí. Lóòótọ́ tá a bá wo àwọn historical record Islam a rí pé wọ́n lẹ̀ picture oríṣiríṣi mọ́ inú ẹ̀ tí Muhammad débẹ̀ tó ya, ṣùgbọ́n ibẹ̀ náà ti bá picture Maryam àti Isa tí Muhammad ní kán reserve ti picture Isa àti Maryam kì í ṣe bí tá lọ lálẹ́ ní. Ṣùgbọ́n ìbéèrè tí mo máa béèrè lọ́wọ́ mùsùlùmí ni pé báwo ni Muhammad ṣe mọ̀ pé picture Isa àti Maryam òun nìyẹn? Láyé òde òní Muslim á criticize Christian pé wọ́n lo picture kan òyìnbó ni báwo kì í ṣe Jésù idolatry ni. Ṣùgbọ́n báwo ni Muhammad láyé ìgbà yẹn ṣe mọ̀ wípé Isa nìyẹn àti ìyá rẹ̀? So mùsùlùmí kan máa jẹ́ kí yẹn rókì ní ọkàn wọn. Ẹ jẹ́ ká wo àwọn èdè tí wọ́n lò, terminology used to differentiate the kabbah from Prophet Abraham's first house. Ẹ jẹ́ ká wò. Number one, Abraham's first house that he built with Ishmael has never been described as the Masjid Haram, the Kaaba, or indeed the Haram in the Quran. Kò sí ibi kankan tí wọ́n ti describe, mo ti sọ lẹ́ẹ̀kan, kò sí. The term haram means to forbid, prevent, to make unlawful, deprive, inviolable, to be refused something, or to involve some contention or wrangling. This definition is certainly consistent with many Quranic narratives where the sanctuary at Mecca became a contention between the disbeliever and the Muslim, the latter at times being forbidden from its environment. So, tá bá wo ohun tí point tí mo list yìí, ìkíní kò síbi tí wọ́n ti lo Masjid Haram fún ilé tí Abraham àti Ishmael kọ́ tàbí anybody, kò síbi tí wọ́n ti lò. Ohun tí mo lò lẹ́ẹ̀kan ni pé Barakan ni wọ́n lò fún, that is ibi tí a ti ṣe lọ́jọ́ tá a ti bùkún òun ni wọ́n lò fún. Ibi tí ìtumọ̀ Haram ni ohun tí a ṣe léèwọ̀. So fún Kristẹni a ṣe bẹ̀ léèwọ̀, fún àwọn Jew a ṣe bẹ̀ léèwọ̀, fún àwọn abọ̀rìṣà a ṣe bẹ̀ léèwọ̀, àwọn múmìnì àwọn onígbàgbọ́ òdodo àwọn nìkan ni a fún ní àṣẹ láti wá síbẹ̀. Unlike Jerusalem tó yẹ pé Jew àti Gentile, Muslim, Christian, wọn títí dayé òde òní Muslim, Christian, àwọn Hindus, mo ní picture kan tí àwọn Hindus tí wọ́n ti lọ worship níbẹ̀, tí wọ́n wá sí orí òkè níbẹ̀ tí wọ́n wá worship níbẹ̀, àwọn náà ń claim
link to Abraham. Àwọn BAE àwọn náà claim link to Abraham. So àwọn tó ti ń claim link to Abraham àwọn náà ti pọ̀ bí Mùsùlùmí náà ṣe ń claim link to Abraham. Then another one, the original sanctuary built by Abraham and Ishmael, however, has been described with the key epithet Beit, that is house, and usually with a prefix or suffix, but without the use of Aram. Whether this is the first house or the ancient house or simply the house, there appear to be consistent use of term Beit without the use of Aram. Where Beit and Aram appear combined, the Arabian sanctuary indicated as in Surah 5:2 and Surah 5:97. Also, in addition, Al-Bahit simply means the house and a particular structure for a habitation or a place of worship. This can be a reference for the Kaaba or any other well-known site of worship, such as the ancient house. So, ẹ jẹ́ ká wá wo nínú Quran nǹkan tó lò fún Mecca, àwọn verses tó ti lò fún Mecca to describe the sanctuary at Mecca, that is láyé ìgbà yẹn kò tí ì sí nǹkan tó jọ mọ́ Saudi Arabia o. Saudi Arabia came to be in 1928 and officially a nation in 1930. So kò sí nǹkan tó jọ mọ́ Saudi Arabia láyé ìgbà yẹn àwọn tó máa ń sọ bẹ́ẹ̀. So the Masjid Al-Haram, Sacred Mosque, gbogbo àwọn verse tán ti lò Surah 2:1444, Surah 2:17, 5:2, 8:34, 9:7, 9:19, 9:28, 17:1, 22:25, 48:25, 40. Then fún Kaaba 5:95, 5:97. Beit Al-Haram, Sacred House, wọ́n lò ní 5:2, 5:97. Beit wọ́n lò Beit lásán fún Kaaba, wọ́n lò 8:35, wọ́n lè lò 2, wọ́n lò ní 2:158. Ṣùgbọ́n fún ilé tí Abraham kọ́kọ́ kọ́, wọ́n pè ní Baikita, wọ́n pè ìkan ní Baitika Muharim, your sacred house, Surah 14:37. Then below I will go for elaboration too. Then we have Beit Al-Tiq, ancient house, Al-Wala Beit, first house. Then we have Beit Al-More, frequent house. Then Beit, wọ́n lò fún Beit náà ní àwọn verse kan náà níbẹ̀. Then ní ancient house rites were reinstated at the Kaaba. Ohun tí nǹkan tí lè ń sọ̀rọ̀ nípa ìlú wípé verse tí a fẹ́ lọ a máa lọ síbẹ̀ náà nísìnyí. Ohun gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilé tí Abraham kọ́ lálákọ̀ọ́kọ́, Muhammad nígbà tó ń gba ìran tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ó ń sọ fún wọn wípé kí wọ́n irú àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn pé wọ́n fẹ́ reinstate ẹ̀ sí Kaaba náà. So after to destroy àwọn òrìṣà yẹn tán, so he's talking to his people about it. So ancient Abraham right mentioned, ẹ jẹ́ ká wo Surah 22:25. Surely those who disbelieve and hinder men from God's way are from the inviolable mosque, Masjid Haram, which we have made equal for all men, the dweller therein and the visitor, and whoever shall incline therein to wrong unjustly, we will make him taste of painful chastisement. So verse yìí ló ti sọ̀rọ̀ nípa Kaaba, which is ilé mosque tó wà ní Mecca, Masjid Haram wọn ní Mecca tí wọ́n pè ní Kaaba lónìí. Verse nìkan ló sọ̀rọ̀ nípa ẹ̀. Ìgbà tó sọ̀rọ̀ nípa ẹ̀, verse tó tẹ̀lé àwọn verses tó tẹ̀lé ń bọ̀. Àwọn verses tó tẹ̀lé wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa Abraham. Àwọn verses tó sọ̀rọ̀ tẹ̀lé kò sọ̀rọ̀ nípa the first house, kò sọ̀rọ̀ nípa Kaaba mọ́, ó bẹ̀rẹ̀ sọ̀rọ̀ nípa Abraham. Ẹ jẹ́ ká wo verse 26 ẹ̀, ó sọ pé behold, we gave the site to Abraham, the site of the house, Bakana Ibeit, saying, associate not anything in worship with me, and sanctify my house for those who compass it around, or stand up, or bow, or prostrate themselves therein in prayer. So tá bá wò, ẹ máa rí pé ó ti switch orí Abraham padà. Kò sọ wípé Kaaba yẹn òun ni Abraham ni wọ́n fún Abraham. No, first house, àti sọ̀rọ̀ nípa first house, or àti sọ̀rọ̀ nípa ancient house, àti sọ̀rọ̀ nípa pé it should be in Jerusalem. So now ó switch kúrò lórí ní verse 25, ó switch kúrò níbẹ̀ wá sí 26, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa Abraham. So níbí kò sọ̀rọ̀ nípa Masjid Haram rárá mọ́, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí
house, which is the house of the Abraham. In verse 27, and proclaim to mankind the pilgrimage. They will come to thee on foot and on every lame camel. They will come from every deep ravine. Àti sọ yẹn náà lẹ́ẹ̀kan wípé verse yìí kò lè máa refer sí Mecca torí pé wọn tí wọ́n ti decree tẹ́lẹ̀ ní pilgrimage wọ́n ti declare, so that means pé àwọn yẹn yẹ kó ti máa wá. Tó bá jẹ́ pé Mecca ni kí ló dé tá àti rí àwọn èèyàn àwọn bí abi Jésù àwọn bí àwọn old prophet látọ̀ Abraham kan wá sí ibẹ̀, ṣùgbọ́n a rí evidence nínú Bible pé àwọn èèyàn visit temple ní Jerusalem, even Jésù fúnra lára rẹ̀ ó visit temple ní Jerusalem, so ìyẹn ti ẹ̀ kọ́kọ́ sọ problem. Verse 23 ó sọ fún wa wípé that they may witness, 28, that they may witness the benefit provided for them. Who are them? He's talking about the people of Abraham, and celebrate the name of God through the day appointed over the cattle which he has provided for them for sacrifice. Who are those people making sacrifice in their temple, in the house? It is the Jews. Then eat from them and feed the distressed ones in want. Nígbà tí àwọn tẹ́ bá ka Leviticus dáadáa tàbí Deuteronomy tẹ́ bá ka dáadáa Ọlọ́run fún wọn ní instruction pé tán bá ti wá ń fa sacrifice, especially tó bá jẹ́ pé Thanksgiving sacrifice or tán bá ń fa tithe wọn wavering tithe or tán pè ní family harvest, they will sit down and everybody will come around and they will eat from the sacrifice after offering the sacrifice in the temple. So we have evidence in the Bible, but there is no evidence that wọ́n máa ṣe sacrifice tán nínú kabbah àwọn èèyàn wájú kò wọ́n bẹ̀rẹ̀ sí í jẹ nínú kabbah, kò sí nǹkan tó jọ rárá nínú Quran. Then in verse 28 and 29 ó ní then let them complete the rites prescribed for them, perform their vow and circumambulate the ancient house. Kò sọ pé kabbah is not the ancient house. The ancient house is the ancient house of Abraham, which is in Jerusalem. Then he said, let them complete. Okay, I think I've read that one. Then such is the pilgrimage. Whoever honor the sacred right of God, for him it is good in sight of his Lord. Lawful to you for food in pilgrimage are cattle, except those mentioned to you, an exception. But shun the abomination of idol and shun the word that is false. This is still referring to Abraham and the temple, or the generation of Abraham and his temple, the children of Abraham and his temple, how they relate in the temple, and the forbidden food for them to eat in that area. So he mentioned that for food in pilgrimage that is lawful for them are cattle, except those mentioned to you. So àfa àwọn míì tí wọ́n ṣe léèwọ̀ fún wọn, àwọn kan ni wọ́n lè jẹ níbẹ̀. So and bó dẹ̀ ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Now turning unto God, not ascribing partner unto him, for whoso ascribe partner to God, it is as if he had fallen from the sky and the bird had snatched him, or the wind had blown him to a far off place. So the ancient house is what is being talking about here, not Masjid Haram. Then verse 32 says that is the command, and whosoever magnifies the offerings consecration to God, he surely is from devotion of the heart. 33 says, therein are benefit for you for an appointed time, and afterward they are brought for sacrifice to the ancient house. Then 34 says, to every people did we appoint right. Now ó ti wá padà sórí àwọn tó ń bá sọ̀rọ̀ nísìn, ó bẹ̀rẹ̀ sí padà sórí àwọn tó ń bá sọ̀rọ̀ nísìn yìí tó jẹ́ pé àwọn èèyàn time ẹ̀. Ó ní to every people did we appoint right of sacrifice, that they might celebrate the name of God over the sustenance he gave them for animal fit for food. But your God is one God. Submit then your will to him in Islam and give thou the good news to those who humble themselves. So tá bá wo lọ bọ̀ nísìnyìí pẹ̀lú nǹkan tí a kà, àwọn point ńlá lè gbé jáde. In those verses we have read, it is clear to know that the disbeliever from the time of Muhammad are being addressed. Please note the use of the word inviolable or prohibited, that's for the Masjid Haram. Then for the next verse and onward, the ancient rights of Abraham as clearly mentioned, and how they were made incumbent on Abraham, his follower, and those who follow his footsteps in faith. There is no mention henceforth of the Masjid Haram. The mention is only of the sanctuary at Bakkah, not at Makkah. These are the ancient rituals that are being narrated to the Muhammad with a particular purpose, so that they may be instituted at the Kaaba. So with all we have seen, it's not talking about
the first house is not talking about kabbah. It's talking about the temple in Jerusalem. Now, to round it, because I'm rounding up gradually for this section, the next one, the direction of prayer or the place of prayer. Tabaranti àwa Kristẹni, a máa ń gbọ́ lẹ́nu àwọn mùsùlùmí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n fèsì Jerusalem láti pray. Suddenly they turn their face sí Mecca. Bẹ́ẹ̀ ni a máa rí kà nínú Surah 2:1-14. Only indeed we see the turning of your face for guidance to the heaven. So we shall surely turn you to a direction of devotion or prayer, Qiblatan, that you will be pleased with. So turn your face in the direction of the sacred mosque, and wherever you are, turn your face in that direction. Now, until verse yẹn sọ, mo ṣàlàyé kan pé àwọn Mùsùlùmí máa ń fẹ́ ká mọ̀ wípé direction of prayer tẹ́lẹ̀ ni Qibla àwọn òun ni Jerusalem, wọ́n fèsì ibẹ̀. Ìgbà tó di wípé ọ̀rọ̀ dàrú táwọn Júù ò gba Muhammad gbọ́, ó ṣe inú mi ní ó wò pé ó dà pé àwọn bíbí ò fẹ́ gbà mí gbọ́, jẹ́ kí n yá bá tèmi lọ. So àwọn wá review fásì wípé a ti rí ẹ tó kọjú sí wa láti gbójú agan sí wa lọ́wọ́ sọ́run wípé ò fẹ́ bi tí a fún ẹ tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí o a fẹ́ fún ẹ níbi tí yóò tẹ́ ẹ lọ́rùn, kọjú sí mosque èyí tó wà ní direction tí a fẹ́ fún ọ yìí. So tá a bá wò dáadáa, a ó rí wípé this is talking about another place from one direction to another. Ìdí tí Quran fi sọ̀rọ̀ nípa ilé Abraham dáadáa tí ó ń ṣe pé Mecca ló kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀, òun ni wípé ó ń refer sí another place tí ń ṣe Mecca. Ó dẹ̀ emphasize lórí ibẹ̀ náà dẹ̀ ni Muhammad dẹ̀ kọ́kọ́ dojúkọ nígbà tó bẹ̀rẹ̀ ìrìn àjò prophethood dẹ̀. Nígbà tí ó di pé àwọn ará Júù dẹ̀ gbà láàyè tí wọ́n gbà mọ́, tí wọ́n gba ọ̀rọ̀ ẹ̀ gbọ́, ó change ọ̀rọ̀ ẹ̀, ó dẹ̀ dojúkọ ibòmíì. Òní verse yìí wà fún. Then tá bá wo Surah 10:87, he said, and we inspire Moses and his brother that provide dwelling for your people in Egypt and make your dwelling as a place of worship and establish regular prayer and give glad tidings to those who believe. Now, tá bá wo the word Qiblatan dáadáa nínú dictionary, ìtumọ̀ ẹ̀ ni pé a Qibla, the point in the direction of which prayer must be made to efficacious. So then we see that in Daniel chapter 6 verse and chapter 5 verse 10. Then we have the Qibla of Muhammad is the Kaaba at Mecca. Then we can see that one as Surah 10:87. The word has been interpreted as a place of worship. So that is it. Now, kó tó di pé mo dẹnu dúró lórí àṣálẹ́ yìí torí àkókò wa, ibo gan ni idea wípé Abraham wá sí Mecca ti wáyé nígbà tí a rí nínú Quran? Ibo ni idea yẹn ti wáyé? A rí idea yẹn nínú hadith. Mi ò ní lọ much sínú hadith, bò máa fi ẹyọ kan hàn wá lọ́jọ́ iwájú nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn other thing. A sì máa padà wá sí hadith mo fẹ́ yín, a sì máa padà wá sí hadith, máa tún lọ sí àwọn other hadith míì tá ti máa tú àwọn àṣírí ìkọ̀kọ̀ kan tó wà ní Islam tí wọ́n fi ń fúlù àwọn èèyàn káàkiri, tó fi fúlù ara wọn, tó dẹ̀ fi ń fúlù àwọn èèyàn káàkiri. Máa fi hàn yín láìpẹ́. Now, ìkíní a rí nínú Sahih Bukhari volume 4 number 50 book 55 number 584. Ibẹ̀ ni idea wípé Abraham wá sí Mecca. Only when Abraham had difference with his wife because of her jealous of Hajar, Ishmael's mother, he took Ishmael and his mother and went away. They had a water skin with them containing some water. Ishmael's mother used to drink water from the water skin so that her milk will increase for her child. Ìbéèrè àkọ́kọ́ ó ní pé nígbà tí according to Bible, nígbà tí Abraham tí Hagar àti Isaac Ishmael máa kúrò ní ilé Abraham ò ń ṣe ọmọ tí wọ́n ń fún lọ́yàn mọ́, ó ti dàgbà. Ẹ̀rọ number 1 nìyẹn. Mi ò fẹ́ point gbogbo yẹn out, a sì máa padà sórí ẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ̀rọ number 1 tí mo fẹ́ point out sí nìyẹn. Kò ń ṣe ọmọ tí ó sì ń mọ ọyàn. So àwọn aládìtì onírọ́ gbà ní wọ́n. Ibẹ̀ láti máa mọ next one tí mo fẹ́ sọ. Ó ní when Abraham reached Mecca, another blunder ó nìyẹn, a dẹ̀ ti expose yẹn. He made her sit under a tree and afterward return home. Ishmael's mother followed him, and when they reached Kedar, she called him from behind, "Oh Abraham,
To whom are you leaving us? He replied, I'm leaving you to Allah, Allah's care. She said, I am satisfied to be with Allah. She returned, blah, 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 blah. Kí n má fi gbà wá lásìkò. A sì máa padà sórí àdìtì lágbára Ọlọ́run lọ́jọ́ iwájú. A máa sọ̀rọ̀ nípa Safa and Marwa. A máa sọ̀rọ̀ nípa ibi omi tí wọ́n sọ pé wọ́n ti mu tí Hajara ti mu Zamzam. A máa sọ̀rọ̀ nípa ẹ̀. A máa fi hàn wá lórí map ibi tí Zamzam gangan wà tí wọ́n ń pè ní Zamzam. Wọ́n ń pè agbo ẹ̀ pátápátá la máa fi hàn àwọn aráalé àti bí Muhammed ò sí ẹ̀ ṣe tán mọ́ Ismail àti bí irọ́ bí wọ́n ṣe ń pa fún wa láti ìjọ ẹ̀. So gbogbo yẹn pátá la máa gbéyàwó. Ẹ jẹ́ kí n kàn fi eléyìí hàn wá kó tó di pé mo round up. According to Alfred Guleni, is one of the author and scholar in Islam. He said, there is no historical evidence for the assertion that Abraham or Ismail was ever in Mecca. And if there had been such a tradition, it will have to explain how all memories of the old Semitic name Ishmael, which was not in the true Arabian form in Arabian inscription and written correctly with an initial consonant Y, came to be lost. The form in the Quran is taken either from the Greek or Syriac sources. So we can see that from a scholar who confirmed that Abraham or Ishmael never reach Mecca. So this is our point that we have gone through. Muslims try to misrepresent their Quran. That's point number one. They misrepresent it to themselves, to their followers, and to us, who are not Muslim, that is non-Muslim. And they told us that Baka is Makkah, when in truth, Quran used the word Mecca once and used the word Baka once. Tí Quran bá fẹ́ sọ wípé ló bá fẹ́ torí àwọn Mùsùlùmí máa sọ wípé orúkọ tó ń jẹ́ tẹ́lẹ̀ ní Baka wá change sí Mecca. Torí pé Quran ti lè lo Mecca tó dẹ̀ lo Baka, ó túmọ̀ sí pé kì í ṣe the same place. Tó bá yẹ pé Quran fẹ́ jẹ́ kó yé wa wípé a change orúkọ ẹ̀ later sí Mecca ni a ti mention, thereby Baka and Mecca, they are not the same thing. Then a ti tú àṣírí wípé Abraham kọ́ ló kọ́ kabbah ní Mecca, kò dẹ̀ sí evidence kankan fún nínú Quran tàbí ní historical record pé Abraham bó wá sí ibẹ̀ láti wá kọ́ kabbah. A dẹ̀ fi hàn wá lórí máàpù pé tí Abraham bá tiẹ̀ máa nídà ti fi ibì kankan lẹ̀ láti ibi tó wá sí ìsàlẹ̀ tán pè ní Mecca, àti ọmọ àtòun òǹgbẹ ló máa pa òun àti àwọn ẹranko tàbí kí wọ́n sọnù sínú igbó tàbí àwọn ẹranko tó wà nínú desert, àwọn ló máa pa wọ́n jẹ dànù. Ayé ìgbà yẹn kò sí nǹkan tó jọ mọ́ compass, kò sí nǹkan tó jọ mọ́ pé wọ́n ní direction of movement nínú desert. Wọ́n á sọnù, wọ́n dẹ̀ lè má rí wọn mọ́, ibẹ̀ náà dẹ̀ máa rà sí. Tàbí níjọ́ tí atẹ́gùn burúkú tó máa ń jà, ìjì tó máa ń jà nínú desert tó bá jà, ibẹ̀ níyàn ni máa bò wọ́n sí tán dẹ̀ máa kú sí. So kò ṣeé ṣe kí Abraham kó fi ibẹ̀ yẹn lẹ̀. Abraham ń lọ sí fertile creations láti ilẹ̀ Uri lọ sí Aram wá sí Canaan, láti Canaan lọ sí Egypt padà wá sí Aram. So lastly, geographical location tí mo fi hàn wá ní time yẹn, ó fi hàn wá wípé kò ṣeé ṣe pé Mùsùlùmí wọ́n parọ́ fún wa ni, wọ́n parọ́ fún ara wọn, wọ́n dẹ̀ parọ́ fún ara wọn ni. To conclude this portion, I will read this from Abraham Lincoln. You can fool some of the people all of the time, and all the people some of the time, but you cannot fool all of the people all of the time. O lè tàn àwọn èèyàn, o lè pè àwọn èèyàn ní òpè ní ọ̀pọ̀ ìgbà, ṣùgbọ́n o lè mú gbogbo àwọn èèyàn ní gbogbo ìgbà náà kó pè wọ́n ní òpè, ṣùgbọ́n kò ṣeé ṣe kí o fi àwọn èèyàn sí òpè, kò ṣeé ṣe kí òpè kí gbogbo àwọn èèyàn kan jẹ́ òkè ní gbogbo ìgbà. A máa rí àwọn tí iye wọn máa ṣí. So Ọlọ́run ti ràn àwa lọ́wọ́ kí iye wa kó ṣí, a sì ń gbàdúrà kí iye àwọn Mùsùlùmí náà kí ó ṣí sí òótọ́ ọ̀rọ̀. Abraham kọ́ ló kọ́ Kaaba, Abraham ò wá sí Mecca, irọ́ burúkú gbáà ni. Ẹnikẹ́ni tó bá sọ bẹ́ẹ̀ kó panu ẹ̀ mọ́, kò sí ẹ̀rí kékeré tàbí ó tóbi, kò sí fún. Ẹ ṣé púpọ̀, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ ṣeun. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà. Arákùnrin bébí kò dé káàbọ̀ sórí ètò. Ẹ má jẹ́ ká gbàgbé, ẹ kújọ́ mẹ́ta, ẹ kú àríní ìbéèrè ẹni, ẹ kú dá nǹkan jẹ. Àwa ni ẹ sá o. Ṣé ẹ lọ Mẹ́kà ni? Bóyá mo fẹ́ lọ gbé òkúta dúdú yẹn. Ẹ máa yan bọ̀ àbí?
àwòsù bí láì. ó yẹ kán kó aáyán Mẹ́kà wá Nàìjíríà. ẹ jọ FSP ṣe ń gbọ́ mi. ẹ ní béèrè àbí. Mo ní béèrè mo dẹ̀ ní ìpèníjà yẹn ni kẹ́kọ̀ọ́ sọ pé mo fẹ́ bẹ́ẹ̀ kẹ́ bá pe Ismaila mi mọ̀ bóyá wà lórí ètò bóyá létà kó wá bá wa ṣàlàyé bí Abraham ṣe lọ sí Mecca kó wá sọ perspective tiẹ̀ fún wa pé wọ́n sọ pé wọ́n ní agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ní ká má gbẹ́jọ́ ẹnìkan so kó wá ṣàlàyé bí Abraham ṣe lọ sí Mecca bóyá aeroplane ló lò nígbà yẹn ni o àbí ó lò kíni flying donkey yẹn kí náà ń pè flying donkey yẹn burak bóyá burak ló dẹ̀ fi fly lọ síbẹ̀ because bá a ṣe gbọ́ nísìnyí kò possible kó wá realistic it's impossible fún Abraham láti lọ sí Mecca from Paran or wherever it was in Egypt. Ó tẹ̀ like historical basis ó like historical backup. It's impossible. It's a lie. Ó lè má jẹ́ Ismail nìkan gbogbo àwọn mùsùlùmí tó bá ń gbọ́ program yìí. Ṣé mo pé is more vocal among them so tó bá wà lórí ètò ká fún ìpèníjà but any other person náà. Torí àwọn ìpèníjà míì fún àwọn pásítọ̀ mi àbí àwọn ẹlòmíì tó yẹ pé wọn ò mọ nǹkan kan tó máa sọ pé ibì kan Ismail ni bàbá àwọn bàbá Muhammed. Christian kan sọ fún mi lánàá mo sọ fún pé no mo ní misconception ni. ẹ jẹ́ ká gbọ́ lọ́dọ̀ ẹni tó ń dá wa lẹ́kọ̀ọ́ fẹ́ sọ nǹkan kan yá. Mo sì ní question mi bóyá máa take it together ẹ jọ TMD question mi ni wípé there is an hadith tán sọ pé Abraham máa ń wá bẹ̀ Ishmael wò ní Mecca àbí bódó yà I think it was in Mecca wọ́n ló máa ń wá bẹ̀ wò ó wá sí ilé ẹlẹ́ẹ̀mejì kò tẹ̀ sígbà tó ti kọ́ kíni that means ó máa ti ṣe round trip yẹn bí ẹ̀mẹ́ta I don't know if you have actually considered that hadith wọ́n ló wá lẹ́ẹ̀mẹ́ta bá ẹ̀mejì tó kú wá ó báyàwó Ishmael ó dẹ̀ lọ kò dúró de Ishmael o Abraham dẹ̀ tó padà ó tún wá at another time ó tún bá another ìyàwó tó wá sọ fún pé that's the right wife or something like that one funny hadith I don't know whether you have an idea so I take our opinion together ẹjọ. Ṣẹ́rí kò sí nǹkan tí hadith fẹ́ sọ tó meet historical standard tẹ́ ẹ bá gbàgbé hadith wá 200 years after tí Muhammad ti ṣaláìsí tó ti adẹ̀ ti rà orí àti rà á ti dọ́ta nínú kòtò so kò ṣeé ṣe kán lọ bá wọn láti mọ ohun tó ń ṣẹlẹ̀ so gbogbo wọn tí hadith bá represent irọ́ gbà ni so kátẹ̀ wá sọ wípé ẹ wojú screen dáadáa ẹ jẹun bí àmúlẹ kátẹ̀ wá sọ wípé Abraham lóòótọ́ ni mo lérò pé ẹ̀sìn rí screen ṣá. bẹ́ẹ̀ni. ok so tá a bá tẹ̀ wá lérò pé lóòótọ́ ni Abraham láti fi anywhere sílẹ̀ ẹ jẹ́ ká wò dáadáa ká wo possibility ẹ̀ láti wá wo ìyàwó ẹ̀ ká wo iye ọjọ́ tó máa tó láti wá wo ìyàwó àtọmọ tó dẹ̀ máa padà síbẹ̀ Abraham gan ṣe kó jẹ́ pé ó máa kú sọ́nà ni torí at that time ó ti dàgbà 90 something ni Abraham nígbà yẹn so mi ò mọ ibi tó ti fẹ́ ro okun tó fẹ́ fi rin ìrìn àjò yẹn láti ibi tó wà so tá a bá wo direction yìí dáadáa tẹ́yìn bá máa rìn láti òkè yìí wá sí tí mo pè ní ilẹ̀ hall yìí wá sí ìsàlẹ̀ ìrìn àjò tó máa rìn kì í ṣe ìrìn àjò kékeré rárá àtọ̀ nígbà tí kíní máa sọ ó ní it is 502 kilometres tàbá dẹ̀ convert 502 kilometres tàbá máa calculate with time ká sọ pé ó rìn 4 hours in a day tó máa sùn 4 hours tàbá fi calculate 502 kilometres yẹn mathematician tàbá wà calculate iye ọjọ́ mélòó ló máa lò kó tó dé Mecca ẹ jẹ́ ká tó padà sí sàlẹ̀ ẹ má bínú tàbá padà sí sàlẹ̀ báyìí pé ókè o ó wá láti Iraq ó kúrò ní ilẹ̀ hàn bí ká pé kì í ṣe bí lógbé kó tẹ̀ wáyé pé Iraq ló ti wá tá a bá draw ẹ̀ náà the same thing náà ló kú sí o the same thing ìrìn àjò kan náà lọ́jọ́ máa rìn tó máa fi dé ibi ní Mecca tẹ́ bá wo láti àfi tó bá jẹ́ wípé another problem tí mo máa ń sọ ni pé mùsùlùmí gbàgbọ́ wípé àwọn ọmọ Israẹli wà ní Egypt wọ́n kún olóko ní ẹrú ní Egypt wọ́n dẹ̀ padà wá sí láàfin wá fún wọn ní ilẹ̀ tí wọ́n wà which is Israel kò ṣeé ṣe pẹ̀lú bí omi ṣe fẹ̀ tó kí àwọn ọmọ Israẹli sáré kọjá sí òdì kejì ẹ wo omi tí wọ́n wò yìí ẹ mọ̀ pé Mẹ́kà lélẹ̀ this is the Red Sea ṣe ẹ̀pọ̀ òkun pupa làwọn ọmọ Israẹli là kọjá
so kò ṣeé ṣe fún àwọn ọmọ Israel láti la ibi gan ò tí ì máa jẹ́ Egypt ní gbogbo ìgbà yẹn kò tí ì máa jẹ́ Egypt ní gbogbo ìgbà yẹn so tí àwọn ọmọ Israel bá tiẹ̀ máa la òkun pupa kọjá kò ṣeé ṣe kán rin àrìn àjò láti ibi Egypt bí sí Mecca nígbà yẹn torí pé because nǹkan táwọn mùsùlùmí fẹ́ fi yí wa ní pé Egypt Mecca òun ni Exodus ti wáyé ṣó ti yẹ yín nǹkan tó fẹ́ tà ti sọ fún wa nìyẹn but ó easy láti ibi ní àárín yìí níbi tí rẹ́sì dé náà lélẹ̀ ó easy fún wọn láti múfù ní Egypt ibi ni wọ́n pè ní Egypt tá a wà lọ́wọ́ ibi òun ni wọ́n pè ní Egypt ó easy kò ṣe ti rí báyìí pé Egypt lélẹ̀ ṣe ti rí ó easy fún wọn láti la omi kọjá níbi kékeré yìí láti rin ìrìn àjò nígbà tí Mósè tó pín òkun sí méjì ó easy fún wọn láti rin ìrìn àjò jáde sí àárín a sì máa padà wábẹ̀ lọ́jọ́ kan láti wá sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa nínú àwọn ìrìn àjò wa ibi tán pè ní Sinai Peninsula lélẹ̀ níbi tí Mósè ti gba òfin 10 fún àwọn ọmọ Israel so ó easy fún wọn so tí káti wá sọ pé bíi ni Abraham ń gbé níbi tí àwọn ọmọ Ishmael settle sí òun níbi tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí a sì máa padà wá ń bẹ̀ lọ́jọ́ kan a máa sọ̀rọ̀ nípa Mount Sinai Sia Paran Petra gbogbo yẹn pátá la máa sọ̀rọ̀ nípa ẹ̀ tó bá ti ṣe fún Abraham láti rin ìrìn àjò láti bí wá sí Mecca ìrìn àjò kan náà ló sì máa rìn torí ó máa wá gba ìrìnyàn gba ilẹ̀ kọjá ni omi Red Sea dẹ̀ ní kì í ṣe omi tó ṣe é mu wọn ẹ̀ mu Red Sea rárá àtọ̀ kò ń ṣe é mu rárá salt water ni ẹni ẹ máa kúkú òjijì ni after ọjọ́ 3 so fún ìdí èyí gbogbo ohun tí a ti kà kalẹ̀ kò ṣeé ṣe kí Abraham wá sí Mecca kò fi ẹsẹ̀ tẹ̀ ara ohun tí àdìsí bá fẹ́ sọ ìrọ́gbù náà ló máa já sí so lọ́jọ́ iwájú tá a bá fẹ́ sọ̀rọ̀ láìpẹ́ láì jìnnà náà ni tá a fẹ́ sọ̀rọ̀ nípa Abraham àti Ishmael àti Muhammad a ó sọ̀rọ̀ dé gbogbo ẹ ṣeun ẹ ṣe fún ẹ jẹ́ kí n sọ lórí ìkejì yẹn tán ní ká ṣe ìpèníjà gbọ́ fún àwọn kìrìsìtẹ́nì ẹ lè bá a kọ́ọ̀tì bíi fáwọn tó bá mọ̀ pa fídíò dáadáa ẹ bá a kọ́ọ̀tì ẹ̀ka ẹ gbé jáde fún wọn ìwọ mùsùlùmí ayé tó bá ṣe mùkádàmù ni ó bá ṣe ustaasi ni ó bá ṣe málàmù ni ó bá ṣe àáfàá ni oníláwàní ni onítẹ̀síbíù ni ẹ tó ń táṣọ funfun lẹ̀ ni ibùn tó bá rí o gbàgbọ́ Amadiya ni Sunni ni a pè ọ níjà báyìí òun ni wọ́n fi hàn wá lójú fọ́nrán bí ìrìn àjò Abraham ṣe rí gẹ́gẹ́ bí arákùnrin TMD ṣàlàyé àwa ń pè yín níjà ìrìn àjò Abraham lọ láti ìlú Uri lọ sí Mecca láti lọ kọ́ kabbah ẹjọ́ ẹ wá bá a fi máàpù ṣàlàyé ẹ̀ ìpèníjà yìí wà fún gbogbo mùsùlùmí o kì í ṣe Ismaila nìkan AFCOM tó tẹ̀ sọ pé Jésù rìn látòrí àgbélébù lọ sí India ṣóun làwọn arètí kó wá dá wa lóhùn tó ó lè wá náà àná rò tóun tiẹ̀ sọ fún mi pé Kùránì nìkan náà ń pè ní decree mo sì fún ní àyà Kùránì sura 21:17 sura 21 àyà 7 sura 40 àyà 53 to 54 tó sọ fún wa pé decree wọ́n pe Torah ní decree wọ́n pe Injil ní decree arákùnrin yẹn ní ara o. fsp má bínú àná sọ wípé àwọn Ahmadiyya sọ pé Jésù rìn láti yànyàn Canaan lọ sí India ẹ wojú screen dáadáa India lélẹ̀ ń bí o ṣe ti rí India ṣe rí àwọn Ahmadiyya náà máa ń sọ àìdí àwọn Ahmadiyya ẹ bá fa kíní ẹ bá fa iye kìlómítà tó máa jẹ jáàmù. bó sì máa fa ẹ wo Israel lélẹ̀ ẹ jẹ́ ká wá fa ìlà this is the land of Israel níbi tó ti kan Jésù náà àgbélébùú ṣe ti rí Israel ẹ jẹ́ á lọ sí India Jésù fi ẹsẹ̀ rìn wá sí yanyan bí. No, he must have used double burak man. Kano kò. No, burak mẹ́ta ló máa. ẹ máa gbọ́. Kìlómítà tó máa rìn 5,000 ẹ máa gbọ́. Sorry. A jẹ́ 5,110 miles which is 5,110 kilometers 5,110 kilometers that is 5,110,000 miles ló máa rìn ṣé kẹ́tẹ́kẹ́tẹ́ ló gùn ni àbí ló máa fi dé India àbí atẹ́gùn ló gbé lọ síbẹ̀ pẹ̀lú ẹ̀ẹ́dọ́dẹ̀ ti nà tó tára ti ró tó ti rẹ̀ mùsùlùmí ò mọ nǹkan tí wọ́n sọ lẹ́yìn. I say Islam is a disease. It deadens the mind. Ìpèníjà wa lọ fún gbogbo mùsùlùmí wọn lè máa gbọ́ wa ó dẹ̀ lè gbọ́ wa lẹ́yìn ètò kì í ṣe láti ṣàìkè ìbú sí ọ a pè ọ níjà ni tó bá ní ẹ̀rí ẹ lè kàn sí wa pé ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ lórí ẹ̀ pé bí Abraham ṣe rìn àbí Jésù ṣe rìn láti orí àgbélébù lọ sí ilẹ̀ India tó wá lọ dágbére fáyé ń bẹ̀
torí wàlẹ̀ àṣà bí stars Jamiu Adégúnwà náà ní torí àwọn náà sọ pé ó ti kú ni ó kú náà ni so bó ṣe rìn láti Jerusalem lọ kú sí India apẹ̀yìn níjà kẹwàá ṣàlàyé fún wa bá Abraham ṣe rìn láti Israeli láti Hor tó fi lọ sí Mecca lọ kọ́ kabbah ìpèníjà ńlá rẹ̀ wá fi máàpù hàn fún wa kẹ ṣàlàyé ẹ̀ fún wa ṣùgbọ́n ẹ jẹ́ kí n ṣe bí wòlíì mùsùlùmí á sọ fún yín pé Islam is not history kan ní Islam is all about nǹkan tí Muhammad gbọ́ ẹ̀rùn kí wọ́n pè ní ọkùnrin etí náà pé tó bá ti fi etí kọ́ nǹkan ó lẹ̀ mọ́ lọ́pọ̀lọ́ ti ẹ̀ ní nǹkan tí wọ́n pè ní òwe wọn ọkùnrin etí yẹn elétí ìnì so etí rẹ̀ náà láti gbọ́ nǹkan so tó bá ti gbọ́ báyìí ó gan mọ́ lórí nìyẹn àwọn èèyàn kan wà bẹ́ẹ̀ tẹ́ bá ń ṣèdánwò tẹ́ bá ti lè ṣe fẹ́rẹ́ báyìí wọ́n ti ọrùn wọn gùn bí wọ́n máa ti kọ́pì ẹ̀ báyìí wàá kàn rí pé ó páàsì ni àṣìṣe tiẹ̀ ló kọ́pì bẹ́ẹ̀ ni Mohammed ṣe rí. Ìpèníjà ńlá rèé fún gbogbo àtàjẹ́ mùsùlùmí. So ẹ mú ti microphone yín Bra Samad. So ìpèníjà ńlá rèé fún wa. No, èmi kan mo sọ dà pé Ibn Dani àbí I think that voice is Ibn Dani voice. Yes, I want to say something now. Okay. Go ahead. It's another thing for Muhammad to be addressed as an ear that always capture what people are saying. And it's another thing for him to report whatever he hear more accurately. Correctly. Yes, because most of what he reports, he twists. He doesn't give a correct report of what he hear from the Jews, the Christian that perhaps stay within his vicinity. Because many of things that he copied into the Quran are what he actually have from the Christians in Arabia. Then he now fashion it to suit his own new religious philosophy. So let us not make mistake that it is what he hear that he copied into his Quran. In most cases, he fine-tuned it to be able to balance with his religious and theological bias. Thank you. Yeah, mo agree pẹ̀lú kì í ṣe tó gbọ́ nìkan Surah 66 ṣó gbọ́ yẹn náà ni òun àtìyàwó ẹ̀ ló jọjà ó tún wá gba ìṣípayá pé èmi àtìyàwó mi jọjà áńgẹ́lì tó wá ń sọ ìtàn ìyàwó rẹ̀ fún Surah 80 verse 1 ó fúnjú pọ̀ fún afọ́jú ó tún wá gba ìṣípayá pé ó fúnjú pọ̀ fún afọ́jú Surah 17 aya 1 ta ló rìnrìn àjò ànábì ta ló gba ìṣípayá pé ó rìnrìn àjò ànábì náà ni so Kùránì kún fún ète àti àlùmọ̀kọ́rọ́ yìí oríṣiríṣi ìpèníjà yẹn lọ sí gbogbo mùsùlùmí ayé ẹ wá dá wa lóhùn bí àwọn nǹkan wọ̀nyí ṣe jẹ́ òdodo ẹ má kàn fi tọrọ lẹ́kọ́bọ̀ lójú fún wa Ibn Dani challenge náà wà fún yín o ẹ fún wa ní nǹkan kan ní ọ̀sẹ̀ tó kọjá wà ń pè yín níjà pé ẹ̀rí yẹn ẹ̀ tí bá wa rí a nílò torí bíi fáàtì òkodoro là ń pè bíi torí wọn á kàn pè wá níjà pé intẹ́sọ lórí ètò yín kàn ń sọ sọkúsọ ní so anything we are saying we need evidence for them so that it will be educative for people that are listening and Muslim will not come out and say ambassadorize ẹ̀sìn wa ni ẹ kàn fẹ́ tàbùkù wa ni láì lẹ́rìí so we have evidence for whatever we want to say here mo pè yín níjà maybe tẹ́ bá rí lé ní ìjọ tẹ́ bá ti rí ẹ̀jẹ̀ bá mi send so I will share it with every other person láti jẹ́ káwọn náà lè kẹ́kọ̀ọ́ níbẹ̀ so ẹ̀yin ará ilé ẹ máa gbàdúrà bíbí kò dà àti gbóhùn yín ẹ fọhùn ní ìṣẹ́jú kan ká tó káàdì ìpínlẹ̀. ẹ kálẹ́ o mo kí gbogbo àwọn ọ̀rẹ́ tó wà lórí ètò mo dẹ̀ kí gbogbo àwọn tó wà nílé náà tó ń wò wá TMD ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ṣe ní àṣálẹ́ yìí Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n wá gbé yín lé o àdúrà wa gbà o so bóyá tẹ́ bá ti parí síríìsì tèyín kémi náà tètè máa prepare tèmi ó dà pé mi náà máa gbìyànjú láti èyí tí mo ti ń kó létí láti jẹ́ lórí Jésù Kùránì tá à ní evidence fún existence yẹn bóyá èmi náà àwa aṣáárí pé nínú platform gbogbo tá a ti wà á rí pé gbogbo mùsùlùmí tí mo ti ń béèrè yẹn lọ́wọ́ ẹ̀ gbogbo wọn máa ń sá lọ ni kò sí ètò tó dá wa lóhùn nínú sọlọ́ àárọ̀ ẹ̀bá kúkú ní ìsàánú Kùránì Jésù kọ́ ló wà ní Kùránì ìsà tó ń bí sábẹ́ igi ọdán abẹ́ igi dàbínù sorry tó fọhùn lópò ńlò àgbo ní fọlọ́run lókè ọ̀run
ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Wọ́n lẹ́yìn àti Ibn Dani àti Ibra Samad wọ́n lóhùn yín jọra wọn, so òun ni mo ṣe gbé èmi náà ṣe ohùn yín tú síra wọn, ohùn yín kì bákan náà bí àbí kan náà lẹ́dẹ̀ẹ́jọ wà, so ìbí ó ti yé yín bẹ́yìn. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ibra Samad, Ibn Dani, orúkọ yín jọra, ohùn yín jọra. Ibn Dani, Samad, ẹ̀yin náà ni àti Imam Abiodun, ẹ̀yin náà lẹ lórúkọ mùsùlùmí láàrin wa. ẹ máa múra kọ́ọ̀tì sílẹ̀ TMD, wọ́n máa gbé yín lọ kọ́ọ̀tì. Ọlọ́run má jẹ́ kí mi jẹ́ orúkọ mùsùlùmí o. Orúkọ wọn ni gẹ́gẹ́ pẹ́ẹ́nì. Ok, eléyìí la fi wọ́n pè ọ́ níjà ìwọ tó jẹ́ mùsùlùmí. Why are you a Muslim? Ṣé ẹ̀tànjẹ tó fẹ́ tẹ́tí sí lélẹ̀ tó fẹ́ máa tẹ̀síwájú láti máa ṣe? Àbò fẹ́ ṣí ọpọlọ rẹ lẹ̀ bí arákùnrin ẹ̀ ṣe máa ń sọ, àní ẹ ṣí ọpọlọ yín sílẹ̀, ṣí ọpọlọ rẹ sílẹ̀, bí àwọn nǹkan wọ̀nyí yẹ̀ wò, yírí rẹ̀, má jẹ́ kí àáfà wa sọ pé kọ́ o, kí ni ìwé yín sọ? Àwọn ọ̀tá ẹ̀sìn ni ẹ̀tá ẹ̀sìn kọ́, ìwé yín ni in tó sọ ni kò yẹ̀ wò, má jẹ́ kán tàn ẹ jẹ. Àwọn ọ̀tá má tẹ́tí sí. FSP jẹ́ kí n rántí ọ́díò obìnrin tí ẹ bá sọ̀rọ̀ fún almost 30 minutes ọmọ yẹn. 40 something minutes. Tó jẹ́ wípé gbogbo nǹkan táwọn àáfàá wa sọ ló kàn regurgitate. Quran wà lọ́wọ́ ẹ̀, she has not even read it herself. Kò mọ̀ pé àwọn nǹkan kan wà nù Quran wọn mọ̀ tí ò gbọ́ rí. Where until you now were telling her. I mean, ẹ wo. Tó dẹ̀ máa wẹ àwọn tí ó bá kàwé tán ka àwọn kìíní tán kàwé tán lọ check àwọn kìíní themselves. Why will you read things like this and still say you want to be a follower of Muhammad? It's well. Ẹ ṣe máa sọ̀rọ̀ nípa. So Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ bí a ti ń fèyí ṣe lọ ẹ máa gbàdúrà fún wa. Rédíò wa rò pé rédíò wa wà live, gadget ta fi máa stream ẹ̀ láti orí YouTube lọ sí rédíò. Nígbà tí mo travel ẹrù mi ti pọ̀ mi ilé fọ̀n dání, so our live rédíò bọ̀ ó dákẹ́ ni, so kò sọ̀rọ̀ jáde. Ẹ má bínú fáwọn tó bá fẹ́ máa gbọ́ wa látòrí rédíò, ẹ má bínú. Bí a bá ti títí ọ̀sẹ̀ tó ń bá padà wọlé, àwa náà wá ní ká ṣe holiday ọ̀sẹ̀ kan ní ìlú tí níbi táwọn èèyàn wá wà, káwa náà sinmi pẹ̀lú wọn ní iṣẹ́ láìsí iṣẹ́. Àbíwá rẹ̀ wọ́n ní kinní kan make Jack work without play make Jack a dull boy. Mi ìdẹ̀fẹ̀ jẹ́ dull boy. All works and no play. All works and no play make Jacks. Jẹ́ ìbá lórúkọ yín di Jack o. Jack náà kọ́ ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ìgbàlà la fi ń lọ, ìgbàlà Jésù la fi ń lọ. Èrèdí ètò yìí nìyẹn o. Tó bá wá gbọ́ wa, onípèníjà kan, oní challenge kan lára nǹkan tá a sọ, yálà a sọ kò correct ni, yálà a sọ ó dàbí àbùkù létí rẹ̀ ni, yálà a sọ orí bíi pé kò sí òótọ́ ń bẹ̀ ni, pè wá níjà. À ń fọn rẹ̀ síta báyìí, pè wá níjà kí n tẹ́ ẹ sọ báyìí mo pè yín níjà lé lórí, you are welcome. A ó sì sọ ní tùbílùbí. Èmi rò pé irú nǹkan báyìí ló yẹ ká fàyè gbà dialogue, ká fàyè gbà ìtàkùrọ̀sọ. Ewu bọ́n ṣe ní speakers corner tí ìṣepẹ́ nìkan ń ṣa ẹnìkẹ́, bó ṣe pé wọ́n ti ń ṣàrùn ládàá ńbẹ̀ náà, wọ́n ti ń gúnyàn ní gòńbẹ̀, ṣùgbọ́n tó ọ̀rá máa gbàdúrà fún àlàáfíà Ọlọ́run ní irú eré la fàyè sílẹ̀ fún virtual discussion. Sọ tiẹ̀, kí ló dé tó fi gbàgbọ́, kí ló dé tó fi gbàgbọ́ pé Islam, kí ló tó fi gbàgbọ́ pé Islam ni ó yẹ ká tẹ̀lé, kí ló tó fi gbàgbọ́ pé humanity ni wọ́n fẹ́ tẹ̀lé, kí ló tó fi gbàgbọ́, kí ni ìwé tó ń tẹ̀lé tó fi mọ̀ pé humanity tó, kí ni ìwé òfin tó ń tẹ̀lé, kí ni ìlérí tí humanity ṣe fún ọ tí Jésù ti sọ, kí ni ìlérí tí humanity ṣe fún ọ pé ó ṣe lẹ́yìn ayé, àbòròpá ayé nìkan ni. Paul ní tá a bá jẹ́ ìrètí ayé nìkan lè ìrètí wa mọ, àwa ara jẹ́ àbòsí jùlọ. Ìwọ wá wà mẹ́yìn jẹ́ Kristẹni, ìrẹ̀wẹ̀sì ti mú ọkàn rẹ. Bí a ti ń gbọ́ nípa gbígbọ́ ní ìgbàgbọ́ ti ń wá, àní gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Èmi máa ń tú báyìí lọ́nà míì, màá ní nípa gbígbọ́ ni ìṣekúṣe ti ń wá, àní gbígbọ́ ìgbọ́kúgbọ́. Tó bá jẹ́ tó ń gbọ́ náà ni ọ̀rọ̀ ẹnìkan tó ní Bíbélì ìṣọ̀rọ̀ Ọlọ́run lóòrèkóòrè tí wọ́n tó fi àkókò rẹ̀ yọ̀ǹda sílẹ̀ fún nìyẹn. Tí dáàtú tí wọ́n wà nínú ọkàn rẹ̀, yẹ ìgbàgbọ́ rẹ̀ wò, gbé e lórí òṣùwọ̀n, ìgbé ayé tó gbé pẹ̀lú Jésù, ọ̀rọ̀ Jésù Olúwa àti tí ẹni yẹn sọ fún kó tẹ̀lé, èwo ló rò pé ó tẹ̀wọ̀n? Ṣé ń tẹ́ni yẹn tẹ̀fẹ́ ni èṣù onílé oríta ògiri oko láàróyè onílé ẹlẹ́kùn sunkún láàróyè ń ṣẹ̀jẹ̀, àbí àwọn ìyá mi arógbaṣọ má balẹ̀ táwọn yẹn ló fẹ́ tẹ̀lé ni? Yan láti tẹ̀lé, àbí ọ̀rọ̀ Jésù Olúwa tó ní èmi ni ìyè, èmi ni àjíǹde àti ìyè. Àwọn bàbá yìí jẹ́ mánàlágejì Jòhánù orí 6, ó ní èmi ni búrẹ́dì tó ti ọ̀run sọ̀kalẹ̀ wá, ẹnikẹ́ni tó bá jẹ mí kì yóò ebi òǹgbẹ kì yóò gbẹ mọ́.
omi ó ní yóò fún wa ní ó ní omi yìí ó ní Jòhánù orí 4 ó ní omi yìí omi ó ní nínú mi ní odò omi yìí tí ń sun jáde hallelujah. So ìtò bá fẹ́ tẹ̀lé mẹ́ yàn láti tẹ̀lé, ṣùgbọ́n ronú dáadáa kó tó yàn. Èèyàn ní ó lè yàn yálà láti tẹ̀lé Jésù àbí kó tẹ̀lé ọgbọ́n orí ara rẹ̀ àbí ẹ̀sìn Islam. Ìyàn bẹ́ẹ̀ a ò fipá mú ẹnikẹ́ni o láti jẹ́ kìrìsìtẹ́nì. Àlàyé làwa ń ṣe. Ìwọ ló yàn fúnra rẹ̀ lénìí kí ló fẹ́ yàn, kí ló fẹ́ ṣe. Ọlá èèyàn lè sùn lálẹ́ kó má jí, ó lè máa kọjá lọ kí mọ́tò gbá yàn, èèyàn lè ṣubú kó gbàbẹ̀ lọ. Kí ló fẹ́ bá níwájú Ọlọ́run àti ẹlẹ́dàá rẹ̀? Abókan rẹ̀ pé gbogbo ẹ̀rọ máa lọ bẹ́ẹ̀ náà ni. Ó dáa, jẹ́ ká máa wò bọ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ bí a ti ń fèyí ṣe lọ. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ilé wa kún ṣọ́ṣọ́ lè náà, àbí mélòó 1 2 3 4 5 6 7 àbí 6 la wà lórí ètò lálẹ́. God bless you. Mo kí arákùnrin TMD, àwọn ni wọ́n dá wa lẹ́kọ̀ọ́. A tún máa tẹ̀síwájú ní ọjọ́ mẹ́jọ nípa ìgbàgbọ́ àtàní Abrahamu. So níjọ́ Thursday tó bá tún bọ̀ a tún wá nǹkan bí àìní dẹ́ni topic tẹ̀lé suggest fún wa, ṣùgbọ́n tó máa jọ èyí tí ó tú àṣírí àwọn ẹni tó da orí Bíbélì kodò níbi Islam tí wọ́n sọ nípa Bible. Àwọn nǹkan tí session tí channel ti wá dálé lórí nìyẹn. In tí wọ́n rọ́ tán pamọ́ Jésù nínú Bíbélì, òun làá fẹ́ máa tú àṣírí rẹ̀. So majorly that is our business here. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Jáde má dákẹ́ o, kò ṣàwà nìkan là ń ṣe gbogbo tá a dẹ̀ ṣe ní rẹ́kọ́ọ̀dù fún, ó lè níwèé, ó lè ní big note kan, a fún wọn rẹ́fẹ́rẹ́nsì kan ní kọ́kalẹ̀, yóò wúlò ìjọ kan. Má kàn máa gbọ́ lásán, máa níwèé, máa kọ́lẹ̀, torí ìjọ kan àjọ kan tí wọ́n náà wà níbi tó ti fẹ́ wà sọ àmọ́ ní wọ́n dẹ̀ sọ kíní ìjọ kan mi ìdẹ̀ kọ́lẹ̀ ni o, wàá kàn múwèé jáde ni, wàá wò ó bẹ́ẹ̀, kò sí tó burúkú bẹ́ẹ̀. Ìwàásù Jésù, ẹ jẹ́ ká ṣí ìpèníjà tí mo sọ lẹ́ẹ̀kẹ́ jẹ́ kí n sọ fáwọn ìránṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká yí mẹ́sẹ̀jì wa padà sórí àgbélébù. Ní tí Jésù rán wa nìyẹn, ìgbàlá ọkàn. Ó ní ẹni tó bá fẹ́ tẹ̀lé mi yóò ṣe ara rẹ̀, yóò gbé àgbélébù rẹ̀, yóò sì máa tọ̀ mí lẹ́yìn. Ní tí Jésù wá ṣe láyé nìyẹn. Ẹ wàásù ẹ̀ fún àwọn ènìyàn. Ẹni tó bá sì gbàgbọ́, a ó bá ti sìrẹ̀ lórúkọ Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Bí a ti ń lọ, a gbàdúrà fún àwọn mùsùlùmí bí a ti nífẹ̀ẹ́ yín, bí a Fúwádìí ni, Samadi Ismail ni, dókítà lábẹ́rẹ́, àbí Afcom ni, àbí Anuru ni, àbí Adégúnwà ni, àbí Adépọ̀jù ni, gbogbo mùsùlùmí àgbáyé a nífẹ̀ẹ́ yín. Àdúrà wa fún yín náà ni pé kí ẹ rí Jésù kẹ́ tó rí ikú. Ayọ̀ wa nìyẹn fún yín. Àwọn ò kórìíra yín o, kódà a ò ní ìkórìíra sí yín lọ́kàn. Ẹnìkan ló sọ ó ní Christian faith, ìgbà tóun jẹ́ Christian, ìyá TikTok yẹn, òun ní hatred sí àwọn Muslim. Bíbélì ò kọ́ wa ká ní hatred sẹ́nì kankan. Tá a bá ń sọ̀rọ̀ pẹ̀lú ìtara torí pa nífẹ̀ẹ́ yín ni. Bí dókítà tó ń gún ọmọ lábẹ́rẹ́ tó ń ṣiṣẹ́ abẹ ni, wọ́n ó gún lábẹ́rẹ́, wọ́n ó fà á, wọ́n ó rán, yóò máa dùn ẹni ẹ̀, ṣùgbọ́n síbẹ̀ nítorí wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ ní kì í ṣe pé wọ́n kórìíra. Tá a bá ń bá yín jiyàn, tá à ń ṣàlàyé fún yín, tá à ń sọ pẹ̀lú ìtara, tá à ń láàgùn, tá à ń ké, tá à ń pariwo, kì í ṣe pa kórìíra yín o, torí ìfẹ́ ta ní sí, ìfẹ́ Kristi ta ní sí yín náà nìyẹn. Bíbélì ní jẹ́ kí ìfẹ́ ara kó wà títí. Bí a ti ń dágbére lórí ètò láyé alẹ́ yìí, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ìpàdé wa tún di ọjọ́ mi. The people cry out to